Takbir. Alhamdulillah, that's a very wonderful submission from the Prophet himself, Prophet Olatunde. We thank you so much. We appreciate you, and we appreciate your affirmation that anytime we invite you, you will come. So, alhamdulillah, we're going to the next segment. We want to call on our Sheikh Alhaji Yusuf Adepoju. I will say, Shaitan Rajim. We thank God for giving us this opportunity once again. All protocols duly observed. And without wasting much of our time, I'm indebted and grateful to my co-speakers. Yes, the topic has always been centered on Jesus Christ. Why? Jesus Christ is the subject of formula, is the common factor between the Muslims and the Christians. When my first speaker, when he was putting up his exigencies, he said that Jesus Christ is not a Muslim. There is a particular place in the Bible. The book of Zephaniah chapter 3 verse 9. It's a prophecy. The Bible says in the end, he will turn the language of every nation to a pure, simple language so that we may be able to call upon the name of the Lord with one consent. And few minutes ago, even presently, that concept is still being practiced here. That is why it is possible for millions of millions of millions of people in the world today can gather in a place from different geographical backgrounds, different races, different colors. Then we'll be able to worship our Lord with one concept. That is why it is possible for the Yoruba Muslims and the Hausa Muslims and the Igbo Muslims to pray and worship together. It is a prophecy from the Bible that in the end, shall change the language of the people to a pure language. I will change the language of every nation, everybody, to a pure language. To a pure language. And all nations shall worship with one language. We shall worship with one language. Allahu Akbar. Now, Jesus Christ, he never came to abolish the laws of Moses or their 16 laws. My pastor said that God commanded us in Al-Quran that we should fight our enemies. This is serious. Man qatala nafsan bighayri nafsin aw fasadin fil ard. You know, I said Allah says, man qatala nafsan bighayri nafsin aw fasad fil ard. Fakanna qatala an-nasa jami'an. That whosoever killed. I only want to quickly respond to this before I establish the gospel of Jesus Christ. Now, Allah says, whoever kills a soul, unless for a soul, it is as if he had slain the land. It is as if he has killed the whole mankind. Now, Allah says, La ikra afidin, let there be no compulsion in religion. We don't force people to embrace Islam. We don't force people to accept Islam. The quotation in Al-Quran, in Quran chapter 9, verse 29. The verse was quoted by my speaker. God says, fight. No, please. Fight against those who believe not in Allah, nor in the last day. Please, listen attentively. Fight against those who believe not in Allah, nor in the last day, nor forbid that which has been forbidden by Allah and his messenger. And those acknowledge not the religion of truth, that is Islam,
among the people of the scripture, the Jews and the Christians, but with a condition. During the time of the prophet, the Jews and the Christians, they were living with the prophet with an agreement. What was the agreement? What was that agreement? That a certain amount of money should be paid. That is what is called jizya. But when people rejected, when they refused to pay the jizya, God commanded those Christians and the Jew, commanded the Muslim that they should be fought until... So when you now read it down, God says, among the people of the scripture, until they pay jizya. Atakbir. Allahu Akbar. Until they pay jizya. It is not as if that you see a Christian coming, take him as your enemy or fight him. No. If that is the commandment, then we Muslim, we are obliged to be fighting the Christians and the Jews. We should be killing our Christian neighbors. So, they quoted Quran out of context. Going down, it reads, until they pay jizya. That is it. Unlike the Bible, there was an agreement. It's a long story. There was an agreement. But when they quote the Quran, they don't usually put this clause, until they pay jizya. There are so many places where God says, fight them, those that fight against you. Fight those that fight against you. You cannot sit down. That's what is called defensive war. You cannot sit down. A robber will just come and kill you. You have to fight for yourself. Am I communicating at all? Yes, sir. That is why we have Nigerian army. We cannot sit down. Just any country that can just come here and come and kill every one of us. We have to defend ourselves. And you see, it is just very funny. It is very funny. When Jesus Christ was alive, my speaker quoted something like apostasy. That whoever worships any other God other than Allah, they should be killed. Yes, it is also in the Bible. Woe unto ye. The Bible says in the book of Deuteronomy chapter 13 verse 6, the Bible says, if your brother, the son of your mother, or your son, or your daughter, or your wife, or your friend, or even your own son, if they say, let us go and serve any other God, which neither you nor your father have not known, some of the gods of the people who are around you, whether near you or far from you, from the end of the earth to the other, you shall not yield to him or listen to him, nor shall your eyes pity him, now shall you spear him, but you shall kill him. It is a must. It's a commandment. And this is part of the law that Jesus Christ said in Matthew 5:17. Don't think I have ever to destroy the laws, the 16 laws. The Bible said they must be killed. K-I-L-L-E-D. Let me give you another one. And that, in the book of 2 Chronicles, chapter 14, whoever will not see the Lord. The Bible says, whoever what? Do not seek the Lord. Whoever does not seek the Lord. The God of Israel. The God of Israel. Should be put into death. Should be put into death. Whether the young. Or old. Or man. Or woman. Allahu Akbar Kabir. What else? This is in the Bible. And Jesus said, if you believe in Moses, in John 5:46, you will believe in me. I do not come to destroy the laws of Moses. Rather, I have come to fulfill it. Yea. Now go and smite Amalekites. And that is why God commanded, he gave a commandment for Saul. Saul, go to the people of Amalekite. I'm hungry. And utterly and destroy what they have. 1 Samuel chapter 15 verse 3, the Bible says, go and destroy everything in that place. Do not spare them. Don't spare anybody. But keep both man. Kill the man. Kill the woman. Allahu Akbar. And infant. Kill the infant. And suckling. Is this love? Kill the babies. The infants. And sheep. And what? Sheep. Kill the sheep, the animal. And camel. And the camel. Yay. Oh God, God me. Allahu Akbar. This is a commandment. Wallahi, there is a particular place in the Bible. Woe unto he who does the word of the Lord negligently. Woe unto him who does the word of the Lord lazily. And curse is he who keep out his sword from blood. And curse is him who keep out his sword from law. From blood. There is no single place where Quran mentioned sword in Arabic.
A sword. There are so many, there are more than 200 places where the word sword is mentioned in the Bible. There is a particular place where the Bible says there is a sword. A sword is sharpened to kill. A sword is sharpened to kill. Flash like lightning. Flash like lightning to be put in the hands of a slayer. This is contained in the Bible. But those my enemies. Now, in the book of Luke chapter 19 verse 27, Jesus agreed in opine. Luke 19:27, Jesus said, for those my enemies, which would not that I should reign over them, to reign over them, bring them here, and slay them before me. Think not that I am come to send peace on earth. In the book of Matthew chapter 10 verse 35, Jesus said, don't think I have come to bring peace on earth. I came not to send peace. But a sword. But that I have come with a sword. In the book of Luke chapter 12 verse 49. I came to send fire on the earth. Jesus said, don't think I have come with peace. I came to spread fire on earth. You know, we Muslims, we don't believe that. Islam is a religion of peace. We don't believe that Jesus Christ has come and spread fire on the earth. He said, I do not, if Prophet Muhammad, if that one is read in the Quran, that God quoted Muhammad to have said, don't think I have come to bring peace on earth, then we Muslims, we are in trouble. That is why we should not quote them out of context. This is contained in the Bible. I have more than 50 different places where God commands people to kill. Blessed is he. Even the Bible says, blessed is he. Who takes and dashes your children against the rock? Who takes and dashes your children against the rock? Ibukuni fun na ti o mu ama re to si fo ori e ma apata. Danwo. It is in the Bible. But we Muslim, we do not believe that Jesus Christ, our prophet of God, could have said that. Honestly, we don't believe. He said, go and look for sword. Sell your garment. Look for sword. Was it not the one that commanded his disciples that you should sell your garment? It is in Luke 22 verse 36. He without sword should look for sword. What are they using sword for? They use sword to eat rice and beans in Delta. They use sword to kill. That is why the Bible says in the book of Ezekiel that a sword is sharpened to kill and flash like a thunder in the hands of a slayer. We have a little sister. No, we don't want to go to that. I'm still coming. Okay. So we have this. May God save us. Now, they quoted Quran chapter 19 verse 19 where God referred to Jesus Christ as a righteous son. Yeah. Jesus Christ, a prophet of God, all prophets of God were righteous. No doubt about that. But there is a confusion. I don't know. There is a confusion. The Bible made us to believe that through one man, the sin came to this world. That is Romans chapter 3 verse 23, that all have sinned and come short of the glory of God. If all have sinned and come short of the glory of God, definitely that original sin we inherited from Adam and Eve must surely be on Jesus Christ. Now, who, if Jesus Christ died for our sin, who died for Jesus' sin? Because it is the Bible as well that made us to believe in the book of Job chapter 25 verse 4 that he can never be clean. Anybody born of woman can never be clean. Jesus Christ was born of a woman. He could never be clean. To tell you that there is no, we never inherited anything. Jesus said, let the little children come unto me, for theirs are the kingdom of God. They are sinless. They are born without sin. And the Bible says in Deuteronomy 24 verse 16, the father shall not put to the dead. The father shall not be killed for the sin committed by the children, and vice versa. For the children. This is in Deuteronomy 24 verse 16. Can you see? And that is why in Luke chapter 24 verse 36, when Jesus Christ appeared unto his disciples, after the alleged crucifixion, Quran does not believe, the Muslim does not believe that Jesus Christ was killed. We believe that we so much respect this man. We loved him. We revere him. To the extent we believe he could not have come and suffer the ignominious death on the cross. The Bible says in the book of Deuteronomy 25 verse 23 that whoever that is hanged or killed, that person is an accursed of God. Was Jesus Christ an accursed of God for heaven's sake? No.
Paul said in Galatians chapter 3 verse 13 that Jesus Christ was a curse of God. As they were saying this, Jesus himself stood among them. But they were startled. They were terrified. And frightened. And they supposed to that they saw a spirit. The Bible says they thought they were seeing a spirit. And he said to them, because they believed that this man had been killed, they were not looking at somebody. They thought Jesus Christ has been spiritualized. They thought Jesus Christ has been metamorphosized. They thought it has been angelicized. They thought it has become another something else. They were thinking that this man was a ghost. Jesus said, cool down. And he said unto them, where are you troubled? Why are you so much perturbed in your soul? Why do questioning raises in your heart? I am he. See it my is hand. I myself. See myself. My it is feet. Your, it is your original Jesus. I am not killed. Allahu Akbar. See my hand. Handle me. Touch me. Feel me. Embrace me. A ghost does not have bones. For a spirit has no flesh. A spirit has no flesh. Or bone. As you see that I have. What was he proving? Allah says those people that defied the Aamin, the people that accepted, that believed that he was killed, Allah says they are full of doubt, conjectures, fabrications, manipulations, inconsistencies, incoherentness. Allah said because Jesus Christ was never killed, he was not crucified. That is the mission. He came purposely to come and preach the gospel of the kingdom of God. And he said in the book of Luke chapter 4 verse 41 to 43 and Mark chapter 1 verse 38, he said, I will never hesitate to preach to other cities as well. For this purpose I have been sent. For this purpose. The purpose of what? To preach the good news of the kingdom of God. And what is that news? Repent. The kingdom of God is at hand. A lawyer approached him in Luke chapter 10 verse 25. I said, good master, I want to gain eternal life. I want to be in the kingdom of God. Jesus said, do you know all these commandments? He said, yes. Jesus said, do all these. You will live. You have everlasting life. He never said, go and believe that I will die for your sin. Or I will be made sacrificial lamb as the redemptive price of the world. No. And that is why he said, go and read John chapter 17, verse 4. He said, oh God, this is eternal life, that they may know you, the only true God, and Jesus Christ, whom you have sent. I have glorified you on earth, and I have finished the work you gave me to do before the alleged crucifixion. He told God, oh my God, the work you sent me, I have finished it. I have perfected it. I have completed it. No other thing. Crucifixion was a fabrication. And at the third hour, that is why an American man said, I was forced to the conclusion that the crucifixion of Jesus Christ was one of the mightiest fabrications, horses ever foisted upon the minds of the Christians. That is where Allah says we have so many contradictions surrounding the crucifixion of Jesus Christ. I was having a lecture in the United Kingdom a few months ago. I was invited to Manchester. After the lecture, a Christian, Mr. Gary Pearson, he came up on stage. He said, why you Muslim, you don't normally believe in the crucifixion of Jesus Christ? I said, yes. Mr. Pearson, let me ask you a question. You are an evangelist. You are a pastor. He was a white man. Jesus Christ was killed by hanging on a stake. And I demonstrated it. Jesus Christ was killed like this. He said, are you sure? I said, yes. I am speaking on the authority of what is contained in the book of Acts of Apostles chapter 10 verse 39. We are the witness whom we found by hanging on a tree. And this is the picture the Jehovah Witness used. Hanging. Then in another place in the book of John chapter 19, they said Jesus Christ was killed like this. This is crucifixion. And I said, Mr. Pearson, can you tell me how Jesus Christ was crucified? Like this or like this? He said, oh, you, what do you mean? I was never there.
Because of time, I have been asking all the Christians in this world that can someone tell me the particular hour that Jesus Christ was killed? No single prophet on earth today, or pastor, or reverend, or bishop has ever answered me. Which particular hour was Jesus Christ crucified? It was the third hour. A prophet said, I was having a dialogue like this in France. A prophet said, Jesus Christ was killed at the third hour. And he quoted Mark chapter 15, verse 25, that Jesus Christ was killed at the third hour. It was ninth hour. Jesus Christ was killed at the third hour. Okay, can you please read it? Mark chapter 15, verse 25. It was the third hour. It was the third hour. When they crucified him. When they crucified him. I said, my dear pastor, you don't even know what you are quoting. You said third hour, but it was this Bible. I think the book of John chapter 19. Now it was the day of the preparation of the Academy of Islamic Propagation. ACADIP. Assalamu alaikum. Shall I tell you something which, if done, will increase your wealth in manifolds and earn you special abode in paradise? Cultivate the habit of spending in the cause of Islam. The likeness of those who spend their wealth in the way of Allah is as the likeness of a grain of coin. It grows 7 hairs, and each hair has 100 grains. Allah gives manifold increase to whom He wills. Allah is all sufficient for His creatures' needs, all knower. Beloved in Islam, whoever has the means and wishes to be part of the monthly donation scheme towards the proposed Academic University project should kindly inform us through this WhatsApp number. (080) 337-8849. Glory be to Allah. Over 300 pious Muslims all over the world have thus far volunteered to be part of this divine scheme. By Allah's grace, the number keeps increasing on a daily basis. Dear brothers and sisters in Islam, if you are therefore ready for this monthly feast of Bilillah, just inform us through this WhatsApp number, or you may send us your full name and the country you are residing in. Then you will be added to the university support group within 24 hours. No amount is too small. May Allah make this gesture one of the reasons why you will be admitted into paradise. Aamin. Our bank account details: Zenith Bank, ACADIP Post University Project, 10160-59297. And for those who have already been added to the groups, kindly invite your family, relatives, friends, and neighbors to join the training of the monthly donors. Those who spend their wealth in Allah's way, by night and by day, secretly and publicly, will have their reward with their Lord. Join this train of donors today and become a pillar of support to this worldly cause of Islam. Assalamu alaikum. Academy of Islamic Propagation, ACADIP. Hour of Salvation, Life on ACADIP TV. With Mallam Yusuf Adepoju. Captivating, stimulating, thrilling, and enthralling. Stay tuned, stay curious, and stay connected. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والرحمن الرحيم الحمد لله الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على دين كله وكفى بالله شهيدا بسم الله الذي لا يضر مع اسمه في الأرض ولا في السماء وهو السميع العليم أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أدا أوبي فون أولون أوبا لا أوبا أوكا شوشو أوبا تا ريني في وي
oba ti are ni fijo oba ti oju kan ori be ni on lorin gbogbo oju oba to je pe ninu ola ninu aine ninu ani ku e o se gbogbo nkan ni meji meji o wa se re ni okan soso ada ope fun olohun oba Allah, the creator of all things, the doer of whatever he wills, Lord of incomparable majesty. Oba to je pe ninu ola ninu anu e o ni ki gbogbo wa ka ma be lori ile aye ka wa sin ohun Olorun. Wa man khalaqtu al-jinna wal insa illa liya'budun. Olorun ni mi o dame de niyan lasan. I have not created mankind or jinkind except that they should worship me. I have pe ki won wa sin mi. Olorun ba ninu ola ninu anu e o wa se wa ni elesin alaafia, o se wa ni musulumi, o se wa ni eni to n tele ojise Olorun anabi Muhammad sallallahu alaihi wa salam. Olorun ni ka ma tele, ka si ma fi tele wa ko ma je service, ko de ma je submission to the will of God. Alhamdulillah rabbil alamin. Ada ope fun Olorun wi pe nlo lanu anu e Olorun ni ki a ma be ni asiko yi eyan ma ya mi ni Islam lai ni gba asiko akiyin ku amojuba episode number 42 coming to you from ACADIP TV. Awa be Olorun ninu ola ninu anu e ki Olorun ba komesha kun eniko kan wa lowo. Adupe fun Olorun fun eto ti ini ki Olorun jo ninu ola ninu anu e ko sha fi ese wa nile si oju ona esin Islam. Academy of Islamic Propagation, ACADIP. Hour of Salvation, Salvation Life on ACADIP TV with Mallam Yusuf Adepoju. Captivating, stimulating, thrilling, and enthralling. Stay tuned, stay curious, and stay connected. Alhamdulillah Rabbil Alameen. Ope ni fun Olorun oba ni ekansi oba gbogbo eda. Before going to unfold, mo fi asiko yi mo fi dupe lowo gbogbo eyan omo ya wa ti en support our proposed Fortress University. Ki Olorun oba ninu ola ninu anu e ko je ko become reality. Amen. Bakan na gbogbo awon ti won da si Masjid project wa, ki Olorun oba ninu ola ninu anu e ko ma sa ida si oro enikokan. Alhamdulillah rabbil alamin. Eyan ma ya mi ni Islam. Papa julo gbogbo awon ti won gbo awuyewuye lori awon kan ti o sele atawon ti o ti gbo atawon to je pe leyin igba ti video yi to ba jade ni won se ma se awon findings pe kini kan ti o nsele isori bi meta merin na ni ki Olorun ba ninu ola ninu anu e ko ma sa ise wa ni elesin alaafia dile tori pe en to ba wa nle aye ti o ti ku ko ti ma ibi ti ori n ba orun re awa be Olorun Islam to gbe fun wa yi Olorun ma gba Islam na ma gba danu lowo wa o ma gba danu lowo wa o bakan na ki into ma shala wipe the topic of tonight's lecture unusually abi kin so pe very unusual of me lati discuss issue like this at this critical time, okay, so a crucial time to ye ki
ABC lati ma wo pe mo la basede lori oro university project wa ama gbogbo nkan wa nu eto Olorun whatever happens Olorun ti design pe ka won kankan o ma sele lawon asiko kan enu nkan ti mo kan ri na ni wi pe even gege bi awon kan se advice imoran po e da pon mo se topic yi e da pon silent e da pon mo expose nkan kan e da pon mo uncover nkan kan advice yen po but awa gbe yewo ewo lo ma se anfani fun Islam aida kamut kadake tabi ka soro awon ojogbon gbe yewo and after wide consultations ari wi pe o da ka soro emi personally mi o nse afa pe nigba ti Facebook de lower the afa igba ti social media to de lower the afa no and let me say this our dawa activities began in 1995 publicly ninu anu Olorun ni inu odun yin ni January la pe 26 years ta bere se dawa ti Olorun oba ninu olanu anu e to si duro ti wa within 26 years orisirisi ogun la ti la koja se ogun ka ma fi iban le ni lati gba emi abi ogun asasi abi ogun kan se ogun amidst numerous attacks abi ogun ka paro mani abi ogun ka dete sugbon ninu anu Olorun nigba to ti je wi pe in ta nse at his sign and we have to remain focused eyan ni gberu se ta gbe ilo ta gbe dani a ni gbe lowo ka ma li oni lara yes eyan ni gbe ise ta gbe lo ita gbe lowo I ka ma ri awon abinu eni but gbogbo e la gbodo ti gba mo se once you te ba ti ronu greatness ni ibi nkan pe a fe kikini igboro e ma ranti bi pe awon negativities yo ma korajo a ma korajo adupe fun Olorun gege bi mo ti so mi o like in so oro yi publicly issues like this sugbon o se pataki fun mi to set records straight mo wa fe so nkan kan eyan ma ya mi no sin slam and people watching me presently at home do opolopo mo wi pe distraction ni yes o le je distraction but by the special grace of God ninu anu Olorun ni agbara Olorun we will not be distracted. Academy of Islamic Propagation, ACADIP. Hour of Salvation, Life on ACADIP TV. With Mallam Yusuf Adepoju. Captivating, stimulating, thrilling, and enthralling. Stay tuned, stay curious, and stay connected. Academy of Islamic Propagation, ACADIP. Hour of Salvation, Life on ACADIP TV. With Mallam Yusuf Adepoju. Captivating, stimulating, thrilling, and enthralling. Stay tuned, stay curious, and stay connected.
to e ka bo pada si ori eto gege bi nkan ti mo so lo by the special grace of God onti mo fe discuss ni ale o na ni issue lori sister wa Mansuro Babatunde to je ex wife brother wa Mubarak Adepoju. Akoko mo fe salaye nkan kan ti gbogbo eyan na to ye awon eyan emi ko ni oko Mansuro ko n se mi ni mo fe Mubarak Adepoju lo fe. And why I am bringing this to the public oni wipe kini effect nkan tin sele lori Islam Academy of Islamic Propagation ACADIP Hour of Salvation Life on ACADIP TV with Mallam Yusuf Adepoju captivating stimulating thrilling and enthralling stay tuned stay curious and stay connected Academy of Islamic Propagation ACADIP Hour of Salvation Life on ACADIP TV with Mallam Yusuf Adepoju captivating stimulating thrilling and enthralling stay tuned stay curious and stay connected Academy of Islamic Propagation ACADIP Hour of Salvation Life on ACADIP TV with Mallam Yusuf Adepoju captivating stimulating thrilling and enthralling stay tuned stay curious and stay connected Academy of Islamic Propagation ACADIP Hour of Salvation Life on ACADIP TV with Mallam Yusuf Adepoju captivating stimulating thrilling and enthralling stay tuned stay curious and stay connected Academy of Islamic Propagation ACADIP To e ka bo pada si ori eto asare change power kuro ni electricity bo sori generator ni gege bi mo tin salaye lo mo n so fun wa wipe emi ko ni mo fe Mansura Babatunde Mubarak Adepoju ni and kini effect lori Islam lori nkan ti mo fe so yi e je ki n koko bere bayi because only ibi ti yu to ti n bo se wa ri video ti mo fe se ni asale yi tabi message ti mo fe pass ni asale yi akoko mi o wa lati fi fo ara mi mo no ko si nkan to na mi lati wa ni mo fe wa mo fo ara mi mo tabi ki mo fe wa fo Mubarak Adepoju mo tabi mo fe wa fo Adepoju family mo tabi mo fe wa fo ACADIP mo tori wipe ta ba pari program yi ta se video eni ti o ni accept o ni accept eni ti o ni gbo ṣugbọn kankan ni mo fẹ
fun awon ti o ba ni oye to ni eko mo fe ki won fura si awon kankan so that a le minimize tabi ko cop bi awon eyan ti se se olodun to tori wi pe erin pa mi nigba ti awon eyan ti a ro pe muslimi ni won especially ta ba wo comments tawon eyan mi ba comment lo e ti ma level popo lo won se mo be na la won ri awon kan ti won ma so wi pe kini n tolorun so pe e ja se wadi before we jump into conclusion. And that is why many people always jump into wrong conclusion. Oro loro ti o kan elomi ti o ni nkan kan se ninu igbese aye yo si mu omo ede niyan ti won o fi kolu Olorun elomi lori iju yi Olorun ti kadara wipe iju yi ni elomi o fi tabinu waju Olorun nitori wipe ki won ka soro kelomi make comment through that comment you see mislead the others awa fi asiko bi Olorun Olorun o mo fi oro Olorun mo fi ko ba mi mo fi ko ba wa ni waju re mo dupa lowo gbogbo awon ti won ti react especially gbogbo awon brothers wa ti won se video ti won soro awon to comment mo ki gbogbo yin mi ni lanfani ati le ma da oruko idi ti mo se dupa lowo yin ni wipe a gbe owo fun yin a si ni nkan kan ta fe fun yin interest yin na ni Islam ki Islam mo baje honestly speaking ti emi na ba wa nse awon nkan kan ti mo nso awon nkan kan lori awon issue kan interest mi Islam ni so ki se private or personal interest kan ni mo ri lori nkan mo wa ki gbogbo awon mo ya mi tan wa kakiri agbaye pata ti won pe mi atawon to nsoro mo ti wa dupa lowo awon ton fun wa ni information pe bayi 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 ashiri kan ni ki Olorun oba ninu alanu anu e ko ma sa ba wa san yin ni esan olore e je kin bere oro mi bayi ki lo bere ki lo pile crisis yi Allahu akbar eyan ma ya mi ni esan Islam this is 9:30 o sunma ko je boya ka kote tori wi pe o sunma pe a pari eto yi around 4:30 a.m. o sunma ko to bi ago 4 abo ama Olorun le so wi pe ka mo tumode be ale but eto yi o ya tan patapata a ma lo bi ago 2 oru bi mo se nwo yi because of what to ba je wi pe gbogbo nti a plan lati se mo fe ke farabalẹ ke gbo mi daada o and reason why it is important to set the record straight oni pe a be Olorun emi o be Olorun ki awon eyan ti ara mi wona bo ti e je wi pe a ni nkan kan ta fe se ko so mo ta fe da si omo ede niyan na o ma tara omo ede niyan wona o si le tara omo ede niyan wona ko lo mo se wa ni omo na ti gbogbo awa muslimi ta ba gbo agboye Islam a mo wi pe Al-Qur'an Olorun ti so fun anbe pe te ba gbo nkan e se wadi o koda ni bi iwadi yin e le ma ri ododo gan tori pe ngba mi te ba fe se investigation e ri pe man difficult ije oko laya oko ati iyawo is something that is very sensitive opolopo nkan ni han so awon omo ede eniyan to je pe Olorun nikan lo han si that is why ti opolopo o fi ko ibinu ni waju Olorun lori oro Olorun Olorun mo je ka ko binu se wa ri o e je wa so nkan kan fun yin sister Mansura Babatunde ti o di nkan lati bi ijo melo kan seyin opolopo eyin te n share video e pe good owo ba awon ACADIP tabi ti e n wo tinu yin dun to ti wa dabi entertainers ko si en to be Olorun ninu yin o wipe iru n ti n sele si ko sele si omo te bi ninu ko se en to le be Olorun e o and don't forget that we own this sister more than you
inu yin o le dun ke be olohun pe omo mi o to fun mi ko wa wa ni position lati ma se bi mansura tin se yi ko si ma defend are pe mi o ya were o won ni mo ya were bi mo ba ti ya were were olomo na ni bi mo ba ti ya were won fun mi ni nkan je ni o won fun mi ni nkan je ni o igba mo denu le won na fun mi ni nkan je o in lori mi fi daru o se ori mi ti e daru bayi se mo ti e gbadun bayi eyan mo aya mi no es islam ko sen ti o be olohun ko mo yin wa ni ru condition be adua kan si wa ta ma gba olohun mo fi were dan wa wo because of what why am I saying this mansura babatunde whether you like it or not o bi mo fun wa omo meta we own the children ba omo yin ba ma ko surname wa ko adepoju gbogbo nti mo nso yi ke farabale ke gbo for the rational thinking people I'm not here lati wa so wi pe ha o so especially video en to se loni to so wi pe ha o fe to asiri mi emi in particular ninu awon allegation todo mi oni pe mo ni odo brother Mubarak ni le re ni majelita se ACADIP Yusuf Adepoju ti o ko obirin lo sibe ti o lo ma ba won se sina ACADIP yen business center ni o won fi lu awon eyan ni jibiti ni o mo wa turo se ri gbogbo awon oro to nso yi mo fi Olorun ba le ki ola to ni emi mi bura ko si kankan to touch me sugbon ti mo ba gbarata to ba dun mi in to dun mi be ni wi pe oro ti omo yi so yi Olorun wo to ba lo fun nijo gbende alkiyama lati fi measure n to so yi to ba lo o se se ko kan ibinu ori Olorun in si be Olorun keyan tara mi kan ibinu ori Olorun tori wi pe awa na obe Olorun situation to wa yi but ewe kan oni jabo leyin igi so I am not here lati wa ma defend to ba ye ke mo fe wa ma defend ni kale lomi lo so a wa ni okay o Mansura ti so baye o pe an kan won obirin lo ile mbada mbaraki o ta ti lo ba won se sina o o ya da ko obirin ta gbe lo sibe o to ba da tabi ka so pe okay e prepare ko di oro litigation ka take help no to ba je lomi a mo ronu yen pe this is libel or this is defamation of character but the reason why we will not do that is a mo nkan ti nse Mansura a mo nkan ti nse Mansura in to wa buru ju ele lo Mansura ti so lati ola lo ti le ba ti mo Mansura o ni stop a continue and we will be expecting about 100 videos per day mo wa baro to ba ya yo pada so wi pe e wo Mallam Yusuf o at least eyan ni npa bayi o wa ritualistic o tori wi pe awon ti won fe destroy Islam won ti ri opportunity won si mo ban se nloyan even though Mansura mo so fin pe won lo mi o in to pa mo oju Olorun to oju omo ede niyan na se man to mo se nbo kin gbe yen segbe kan allegations ton wa fin kan we yan awon ACADIP sisters won tin ba won sun o awon ACADIP brothers tin rape o won di rapist o iyen po lo be lenu sister Mansura ko wa le dun wa tori wi pe o ti so n to ju ba yen lo mo tun gbe yen na segbe kan e si ri awon idi ti o fi ni dun wa a lot of things to ba je pe a normal rational thinking somebody a simple person lo ba so ile ero ba wa ama mo fe so nkan kan fun wa gbogbo eyin omo ede niyan pata te n gbo mi adua na ni e ma ba wa se fun Mansura ko wu awa na ninu condition to wa yin but ko si nkan ta le se we are helpless Olorun nikan ni oba to le yo Mansura kuro ninu wahala to wa Olorun nikan ni o baba ti ya e o le yo awa na o si le yo a le yo Olorun nikan lo le yo
igbiyanju ta wa mo eran ti po mede eniyan ni wa igbiyanju ta se igbiyanju ti family Adepoju se o ku ohun o ku family e o ku Olorun to ba je wi pe gbogbo record la fe mu jade wa sibi lori eto a ni lombi koda won o pe run na ni madide but mo ti sadehun leni nigba ti mo ba a member of Mansura family ti mo ba soro ti won appeal si mi pe kin jo ki ma tu gbogbo nkan tan mo ni mo se adehun mi o ni tutan bo ma tu die mi o ni tutan ma shalaye bi iju se bere eyan ma ya mi no es islam in to wa je kin gbe kini wa si public ni the effect on islam nigba to je ki platform yi a fin shalaye fun wa lori oro esin mi o nse blogger wi pe to ba ye pe mi e ri pe program ta nse lowo e ki se pe mo n live stream e lori Facebook agbanrin pe ka ma shalaye esin ni and gbogbo eyin te ba mo mi you know me with one thing I have never in my life come up publicly or on the podium kin wa ma discuss personalities ba won kan tin se o kin wa ma discuss eyan o kin mi atafa kan ka ma fa nkan ka ma fa nkan afa kan recently to so pe aimo kan po lara mi mi o kuku react mi o so nkan kan kini to bi oro bo loro se je and I promised I have been saying it mi o ni soro mi o ni react gbogbo awon te ri ti won react mi o mo won ri wallahi ti o ba won se igba ti mo ri wi pe awon eni yi won se tolohun lo to di wi pe mo se wa pe won ti mo si ni to adupe for lohun because you are protecting the image of Islam mo ti sadehun pe mi o ni soro koda program ta se last boya episode 40 ni or 41 nigbati enikan beere pe edakun kini tin sele mo ni mi o ni soro sugbon lori oro in to jomo family Adepoju ati ACADIP ni mo fe soro le lori especially eni to je iyawo onu ile wa to bere si soro iyawo onu ile wa tele to bere si soro oni ko lawon eyan tin divorce ara won oni ko ni talak tin waye Olorun si fa aye re le sugbon there are more to this in ti Mansura n se le yin wo in to wa labe eyin ori abelo ninu ola ninu anu e islam ko ni ti owo wa baje abelo ninu ola ninu anu e oro loro ko ni lead wa si nkan ta fe ni waju olorun eyin omo ya mi no es islam boro se bere ni ona meji ma gba mu ki lo kokko bi tin sele yi and kini problem gangan o sele wi pe gbogbo kimo latori brother wa brother Said Shitu ore ni wa latojo pipe to de mo nbeere awon question lowo mi especially to ba jomo ro comparison to ba ti pe mi christian le wa lodo afai ani kin ba won soro ma de ba won soro mo wa ni london ki se last year o london ni mo wa ti brother Said fi pe mi wi pe awon ma ni awon alejo christian lori platform awon se ma le ba won soro lori jesus christ mo de agree ki se pa jojo ko se gbe ara wa skype through skype ni and he called me and I delivered the lecture mo shalaye nipa Jesus Christ in temi gbagbo and why Jesus Christ must return to the surface of the earth igbagbo temi niyan pe Jesu n pada bo yo pada wa o ko pada wa o gbogbo crisis n believe temi niyan pe Jesus Christ is coming back o ti wa lokan mi lati kekere ni mo ti mo pe Jesu n pada bo so mi o de ri aburu kan ninu keyan ni igbagbo si nkan so ki enikan wa ronu wi pe since temi o ti gba nkan to ngbagbo no it will be a costly error elekeji
te ba ri mi ti emi ateyan ba argue igbagbo eniyan I have to respect that person bi mi ba ti e gba nteni yen so gbo mi o ni yari ma lowo pe dadadada I have to force my belief on you I don't do it ni 2005 okan ninu awon comparative preacher I don't want to mention his name mo invite e wa si hometown mi ni 2005 rather then mo tun wa invite another comparative lecturer mada ko ruko tawon alaji abdullahi kunle olohun oje awon ati oni comparative yi won jo wa ni ile odo mi won si jo hagiu it was during ramadan won si hagiu ti lori pe jesu nbo jesu o wa alaji kunle olohun oje so pe jesu n pada bo eniyan ni jesu o pada wa won wa hagiu I was there that day bra sahid oluoma was there mo fowo leran mo si nri bi won se hagiu now igbagbo temi niyan igbagbo yen na ni mo wa dish out ni bi program yen it now got a stage nigba ti mo wa ba program yen lo ti mo wa nko tawon adis a stage now came ti mo fi wa so nipa awon quotations ninu sahih buhari in to je ki menu ba oro yi ni wi pe ibi ti crisis ti bere ni ke ma wo ibi ta ba ile aye ara wa de and you will see our carelessness ki Olorun ba ninu ola na ni ko mo da ibinu re si wa lori eyan mo ya mi nu esin islam ko si n to buru ti n ba so wi pe mi gbagbo wi pe ko si nkan kan to se so ibuhari eni ba so pe so ibuhari radanrada isoro ti eniyan nijo na Olorun mo soro nipa so ibuhari won de quote mi wi pe mo ni eni to ba n ta ko so ibuhari ki se afa I have mo ni right lati so opinion mi jade mi o mention oruko enikankan mi o mo bi iwo lo mo to ba nta ko so ibuhari I didn't mention any name but the next thing tari ni pe they pick that up bo ti je pe program yen ti pe it was not recent iyen na wa capitalize le lori to fi di wi pe aimo kan po lara mi pe won de ni se adua fun mi won be yen ladua ko le ka so ibuhari n o gbe ti asiwaju e wi pe e dakun mo fe e ko mi bon se n ka so ibuhari ki lo mo nipa so ibuhari kini mo mo pa so ibuhari mi o you have never texted me and mi o you are never an examiner to me so esin ti wa so daru le ni debi wi pe awa ni soro I have to say this is reality e ri pe mi o mention oruko enikankan that is my nature I don't mention name tori wi pe mo fe so n to pile oro mansura te ri leni to je wi pe ko si eni ti inu e le dun ko ma re ma se bi mansura tin se yen wallahi afi eni to ba je iya buruku baba buruku e gbon ti yoruba ma so ni won ni were dun wo ko se bi lomo ni olomo se omo wa ni were olomo se omo wa lolo de ori Olorun ja ni soro ta lo gbadua e oni mo fi so fun enikan mo ni those people that are sharing this video in the name or with a view to tarnishing the image of Islam or the image of this lady tabi wi pe ma ba share won ran lowo ah awon tin danro ewo ka be Olorun fun won wi pe iru tin se ko se omo won ki won se ami because awon eyan mo to go wrong many things went wrong now ori iyen la wa bere tawon kan wa ni yes tori wi pe eni yi n ta ko oga wa tabi ko gba nkan belief to ga wa ni a si make sure wi pe adalekun iyen lo wa bi orisirisi oro eni akoko to wa dide wi pe yes a fe fun Yusuf Adepoju ni esi tori wipe n tako oga wa ninu awon Facebook so mi dafa ki n pe ni blogger nijo ti o se program yi awon eyan n pe won si n so fun won si warn e ko gbo o se program ninu program yen nibe ni o ti lo gbe video program ta se labuja wa video ta se
tawon kore di olawo yin ti won ti edit ti o nse complete video lori oro Aisha married at the age of 6 consummated at the age of 9 won wa lo gbe wa bo olohun bo ba mi se dada fun kan nu awon brothers wa nu awon afa wa mi o fe daruko won o wa ba wa yan na de bi pe asiri tu bi mo se nwo video yen ni mo nri ori kore de nbe aye ti wa baje de bi wi pe musulumi wa ronu pe I have to mo godo attack omo iya mi nu esin using the tool from the kafir inna lillahi wa inna ilaihi rajiun condition ta bara wa ni it has got to that level awon to je ota islam o ti wa di bi pe ka lo in ta awon to je ota islam ka wa fi bara wa ja ninu esin e ri wi pe adanwo de ba wa we are so careless isoro ti de and everybody will be held accountable on the day of judgment an action can destroy your many years of worship and ibadah in the sight of Allah te ba ri mi tabi te ba ri wa nigba mi ta dake mo ma npo wi kan ki se tojo tabi te ba ri wa ta ba n se suru ka ma ba wo je nti mo mi ba ya wo ki se awo ti alawo bayan ni waju awon ti o ma wo ni o opolopo nkan la ma se suru so that a ni ba islam je we will not be exchanging in war of words with each other lati le ri bi pe islam o triumph melo ni wa nigeria melo ni awon to nse dawa but o ti pe ti awon oni lara ti won tin insist bi pe yes was melo ni won se okan so o le mi ti mo nse ninu ogba and le ni mo fin ri eyan kan ko gba islam eyin te wa nse lori field o le mi ti mo nse ladugbo hardly leyan kan fin gba islam eyin te wa nse ninu ogba eyin te nse lori field te nse ni stadium awon eyan wa ngba islam 90 150 180 eyan mo ya mi no esin islam is it our makings it's never our makings 158 Christians or non-Muslims reverted to Islam in 2 days in Ile-Ife. Anu Olorun ni 90s in Modakeke, 62 in Ilesha, 87 in Akure, be lo. 2019 ta nse program fun awon to embrace Islam. We had the record the whole of 2019 a total number of 744 non-Muslims reverted to Islam. I know Allah ni 744 in a year. Wallahi, wallahi, wallahi. Allah unto niemi mi mufi bura. None of this revert was paid one kobo. And I can saw recently pe tani Yusuf Adepoju now. Ashiri reti too. 50,000 iman fun awon eyan pe kan wa fi gba islam and alhamdulillah inu wa dun bi pe in ta nse olohun lo mo so pe yo ma ri be se ba won to embrace islam wa laye akoko to ba pe stage managing ni a ni ni that confidence lati ma se video jade sita te ma bere ta won yo se ma gba islam and pupo opolopo awon to gba islam na they are living witness won ma so na pe tori a ma be lomi lere pe awala fun olowo ka fi yen le olohun lo ba elesan in ta ba se emi ko mo ni kan gba islam olohun lo feran won ilara yen lo wa wa lara awon kan to fi wa aggression yen wa wahala yen wa nbo o ni mo fi so fun awon agbagba kan leni mo ni if care is not taken ibi ta n ba lo yi it will resort to physical attack. Won ma attack ara won sin. And don't let me kin mo tan wa je mewa ti se wa. Because these people they have won ti da ogun le ti o fe ni le pari mo. Ti o si ma ran lo ni. When we cannot manage our differences. Iru e ni ti oro Mansurai. Unfortunately, e wa fe lu omo kan e si mo pe ente fe lo yen fe bale aye je ni after all awon omo Mansura Adepoju loruko won awon omo to ba bi fun wa se fe ki awon omo kan live a traumatized life
Muslim bo wa sori yen. Eyan ma ya mi nurse Islam, it is very important to say this. Gbogbo bi nta wa so nbi ki se pe lati wa to ba ye pe lati wa defend ni. Ko ni de kin so kin se video repete. What I will do is ma kan se video 4 minutes. Gbogbo nti Mansura so o to ba je pe ori be o a n se business a n kan obirin a n se bayi Olorun o to ba ri be bayi ni ko se fun wa gbogbo bada ta ba se Olorun mo gba just simple amo bi o ba ri be close yen la o yen won mi si leni Olorun ko ba mi se dada fun afa mi kan ah oni Mallam kin sora o ti mo ba fi ibinu soro eran ti pe mo nsura o bi mo fun yin o Money, intimate mo kan fe so a kan so pe the facility awon ti won engineer Mansura because only mama po won sponsor gbogbo movement ti Mansura pata from A to Z oh mi fe soro much tori wi pe mo ti shadeun pe mi ni so awon kankan o ye bi but ma so awon kankan mo ti promise awon kan wi pe I will not mention their name. And some people have even called us lati se nkan tan pe ni lati repent pe awa na wa ninu bye o le nikan eniyan lati ana lo tin sun ekun inu eniyan tin baje pe ah o nse mistake ni gbese aye o tori wi pe o nlowo si ama ohun ati ri wi pe gbogbo bi crisis yi se nlo yi Olorun o ma adapada isan re na o ma bo si ori o mo ni well uwa kan apologize fun mi ni o lo tun ba nwaju Olorun iyan na wa nle se wa ri eyan ma ya mi nurse Islam ni crisis tin sele laarin awon afa to fi di pe wahala e degenerate crisis yen wa nle on ground oro Mansura o ti wa nle ti pe ohun ati Mubarak won ti divorce ara won o ti pe lati last year ni isu yen ti sele kadaro Olorun Olorun ni won ni bara won se po mo ni ama ohun ta wa ri tawon eyan pariwo ah won gbo mo lowo e o won je ko ro mo o iwa o koko baba asasun iyen ni enik awon meji won wa lo ba Mansura won ni o man ti o se wa lo create sin ni ti salat ani ni wa lo create sin ni le ni ibise Mubarak mi o fe dako ibise to ba create sin inti o pada sele ni wi pe o se se ki won ma negotiate pelu Mubarak wi pe ku awon mo kale and she agreed. Kima saw to transpire. She did that video, online video, for she was recording herself for over 30 minutes. Toba ti record the day akote. Toba record the akote. Toba record akote. And she was creating scenes in that place. Later, by owo implication kini ye, she deleted those videos. Unfortunately for her, awon ti won fe lo ti mi ni daruko won, won pack video yi, won editing, won ko gbogbo ejo. Won lati wo pe eje ka ba share e. Eje ka pawo ka pe won ni bloggers. Won ba share video yen. Video yen ti won share la won ti o wa je Facebook so media fa bloggers awon otesin na wa ri pe yes for the fact wi pe o kan ti e mention pe Mubarak Adepoju je aburo Mallam Yusuf Adepoju this is an opportunity for us any ta tin wa tele any afa sun je to fi po rara because our aims and objective is to destroy this person good won gbe video yen okan ninu won wa se live program lori Facebook on lo wa pe Mansura wi pe mo wa niwaju awon agbagba bayi
lady yin o suspect wi pe life program ni but pe ni waju awon agbagba e ma soro mani o wa bere arakunrin o bere by saying eyin aye video post ya koko to post jade oni mo fe sofin loju screen yi e koko wo lori Facebook oni this is the Facebook account oni now see how these people called Alu Fitna wa Boko Haram turn this woman to. Please, I beg you all, let us help this woman to claim back her children from Adepoju's family. Egbe kuro nbe. Now, ope number lady yen egbe, won bere discussion. The first thing, ona ni wipe, eye yan, awon alu suna, awon afa atanpe ra won ni alu suna, won fun enikan loyun won fun sister Mansura oyun osu merin o wa ninu re kan to se wedding koda won se oyun osu merin yen inna lillahi wa inna ilaihi rajiun eni olorun afa olorun koda but drama kan sele mi ni go nigbati Mansura o reply there was a bit contradiction to that statement to si wa defamatory tori wi pe eni to fe se atunse eni olorun to fe se daada bi eyan ba kokko gbo oro kan kini islam so e se wadi bi eyan ba gbe ejo wa ba wa lori oro loko laya ta ba ti pe oko ta pe yawo ki se public loro kan e ti pe won papo e ti bere oro a se wadi a bere pe ki lo sele won salaye many things fun wa ki lo kan wi pe eja wa gbe nti o nsele afia si inu family kan bo si public eni wan hama lori oro wi pe kini role Yusuf Adepoju kini role awon ACADIP so that eni to ti ni soro tele to ti wa distressed yo le wa forced lati so ko le so dada nipa wa in order to tarnish our image. Ibi ti crisis yen ti bere niyan. So he is an accomplice ti oruju mo tun bo lori yen eyan ma ya mi nessa slam oni mo bi so wi pe o di ago merin abo ka to fe le kuro nbi se wa ri o ma wa fi yen le ki wa bere lori wi pe ki lo sele si Mansurat eyan ma ya mi mo wa first lati fe ma se gbogbo eleyi tori wi pe mi o fe nkan ti yo affect awon omo e sugbon ni mo se wa se adehun fun awon tan be mi lataro wi pe kin dakun kin ma fi gbogbo enu soro tan ninu awon ti akoko soro o na ni omo ya Mansura ti se Mujib aburo Mansura gan ni omo ye mo ajo soro ni ise iroleyin mo wa so fun mo ni o se se o ki nse ko dakun tori olorun ko fori jin mi o se se ki nse but ko dakun ko fori jin mi tori wi pe ma soro yo dey affected brother I saw for me wi pe o nbe mi nitori olorun o ni odo mi ni o nti ko suru pe ki n wa jo ki mo se video ilale e je ki n koko play conversation o ni ejo o ni Mansura ti ready lati se retraction gbogbo ti n so mo ni no kini ti e fe ki Mansura se ko wa se retraction ki mo ba fi soro retraction yen ni bi pe Mallam Yusuf te ni ko birin lo si majerita kan lo pe oda buro mi tin lo ba won sun ko lo ba won sun o
awon sisters ACADIP tan ba sun won ba won sun o business center ti won gbe kale won ko si won se dada nbe o so iyen ni e fe kin ko wa se kin ma ba fi soro mo ni brother Mujib no I will set the record straight now mo fe play conversation emi ati Mujib kin to continue oro ejo eyin engineer she can play hello now sir Eric sir Mujib now era sir e ku jo meta awa ni eta now era sir she only time be 5 minutes ben sir ni ro pa soro lori phone ri so lori phone ri sir okay mo fe ma share ni ese kan o ma si fe ko ko dari jin okay sir to je to le ye kin o ye kin so ma share ma wa fe ko dari jin all right sir If you know more, we are the Bunchy Mans Ranch Law. Then, sir. And the British Law destroy Mubarak. So, then, the plunge is no problem. Now, you need more. I'm not sure for reading from you. The crisis over that shell. To be weak, but that is why I think if you notice, me, or that is you. Mi o kin dasi bẹni sir mo ri pe ta ba wa ti igbogbo sir e ki saba yọju si wa gan kin yọju emi ti withdraw tipẹtipẹ emi ti withdraw tipẹtipẹ kin de so reality emi ni number one mo sọ fun Mubarak pe ko gbọdọ fẹ Mansura mo ti sọ fun aburo mi pe ko gbọdọ fẹ mo ti ṣawọn findings kan but Mubarak ni rara o ni ohun a fẹ pe lootọ òun mọ̀ pé ó ní àwọn past kinní tó lágbára dẹ̀ but òun ready láti fẹ̀ ní tí mo fi wá ní ìfẹ́kọ̀rọ̀ mi pọ̀ Mansura in reality Mansura ò normal everybody knows that àti bàbá gbogbo yín lẹ mọ̀ pé kò normal ó ní problem in tó sì fa tá a fi wò pé a gbọ́dọ̀ wá solution ni wípé ó ṣàbímọ fún wa àbíbẹ́kọ àwa bímọ fún wa ṣé tó bá jẹ́ pé àwa la bí ńkọ ohun tí bàbá ń sọ nìyẹn ohun tí dáàdì ń sọ nìyẹn wípé àní filẹ̀ wà á rí pé ó ń pariwo kan wípé òun ti ṣẹ̀mí mi ní láti ẹ̀ ti sọ ohun tó ṣe but mo foríjìn torí mi lẹ́yìn ní àforíjìn ṣé wá rí ibi tí ọ̀rọ̀ dé dúró yìí Mansura ó fi wípé ó ti jẹ́ kí àwọn èèyàn lóhun against Adepoju family níbi tó bí ọmọ sí dáàdì yín sọ statement kan fẹ́nìkan tí mo gbọ́ di òun wọ́n ní ibi tá a bá gbé epo sí a kì í ṣe kíni a gbọ́dọ̀ wá sọ nǹkan síbẹ̀ bí yẹn bá gbé epo sájà gan gbọ́dọ̀ sọ kùmọ̀ sájà Mansura bímọ sínú family wa but wọ́n ti lò ó láti rí wípé wọ́n lò pé kó destroy Adepoju family tó mọ̀ pé àwọn ọmọ rẹ̀ ò ní surname kankan ju Adepoju lọ. Yes, àwọn tó wá ń lò wá jẹ́ category mẹ́ta. Number one, àwọn ọ̀tá Islam, the non-Muslims, sínú program wa tá à ń ṣe òdùnmọ́. Torí wípé orúkọ mi ni wọ́n ń pariwo ACADIP, èmi sì kọ́ lọ́kọ́. Èmi kọ́ ni mo divorce èmi ò dá sí in tó kankan èmi náà ni pé Mubarak jẹ́ àbúrò mi now Mansura has gone public láti máa sọ wípé èmi fi ACADIP gba gbogbo ayé one Mansura has gone public láti sọ pé èmi ń kó obìnrin wá sí Majerika níbi tí òun àtọkọ ń gbé láti máa bá wọn sùn mo ṣe pé Mubarak tán sí ni wípé ó tiẹ̀ wá dá pẹ̀lú gbogbo ohun tó sọ yìí èmi ò ṣe program ní alẹ́ ìní and I am going to uncover everything not 100%
ma keep 30%, ma keep 40%, inshallah. Ma open up, ma so 60%, ma fi 40% pamo. Mo mo ma ra lati joy to ti bere gbogbo social media stuff. Ipe ki ma expose se tori ojo waju awon omo to bi fun wa ti se Adepoju family awon ma wa. A fe ki awon omo yen ki won live a traumatized life. A fe ki awon omo yen ki inu won ma baje pe se n to ti sele si ya wa ni. Gbogbo nti Mansura gbe sori social media o le pare mata yo fi pare. To ba n dagba to ba n realize inu ri o ma baje pe kilo se mi kilo se mi kilo se mi ti mo se leyi kilo se mi we re dun wo gbogbo nti n se yen inu awon bloggers wa n dun awon na ni won wa n pipe wo ma fina ma won so that wo le ma ba upload de yo si awon fi le ma make income won inu so pe we re dun wo tawon yen ba ri ja lo da ko se bi lomo awon eyan talent to gbadua ko bi omo ko ma re wa ma se bi man tura tin se lori social media yen. That is why gbogbo eyin te je family o ye ke ma sun ekun ni n to n se to ba feel Yoruba bo won ni ipa n para re o lo n paja ti ma sura ba feel wi pe o n fe destroy me in particular tabi o fe destroy ACADIP tabi o fe destroy Adepoju family tabi o fe destroy Mubarak ko mo pe ipa n para re o lo n paja nko ti o ba ti Olorun o ba baje eyan o le baje so gbogbo to wa se ni isin bi mo to fi n se yen mo wo comment enikan sin eni yen ti n comment de lati jo to ti bere pe you will get your kids you will get your kid backs eni yen wa o wa o yu ton lekan na ninu comment o ni eyin yen wa o o dabi eni wi pe madness lady yi ti de pada o lo dabi Nigeria Fulansin awon eyan tin ko light up lori e wi pe ah no nkan kan tin se eyan gbodo ya were bi eyan tin ya were ba ah ko wa ni se mi laaro losan lane laaro ah won gbo mo lomo mi o eyin to nson sin gbogbo awon eyan ni tin won attack iwo san ronun to se rukia fun o le lo fun logun je emi se jina mo n gba awon eyan lo hotel mo si ti so fe nikan eni yen pe mi lori phone o ni se le oto ni mo loro mi ji pere mo kan ni bo ba je pe Mansura mo ba gbe eyan lo bi tin gbe tabi o ka mi mori obirin tabi ori mi ti mo n se sina bi to n seun ti fi n disgrace are publicly ko wa se gbogbo omo mi ipe ni immunity amo ti o ba ri be mo wa soro kan oro yen lawon eyan wa n be mi pe ki n mo so won ni ki n kan pari e pe kolon ko da fun so Mansura ti ni problem Mansura lo je ka mo pe ya laje iyen mo mi yin Mansura in fact gbogbo nti o pamọ Ọlọrun mọ ṣùgbọ́n àwa náà mọ díẹ̀ nbẹ nínú díẹ̀ yẹn I'm going to release 60-70% to the public tonight inshallah bi kudirati lai yóò sì affect the family yóò taba gbogbo yín yóò torí wípé kinní kan ló kó pọ́npọ́ bá kinní kan tí Mansura bá gbà kí a fún ní ìsìn I'm telling you ó ti affect ọkọ ẹ̀ níbi iṣẹ́ ṣé tí iṣẹ́ bá bọ́ lọ́wọ́ ọkọ ẹ̀ ṣòro wípé àwọn ọmọ yẹn náà ṣòro pé ẹnìkan lè kọ́ ọmọ fún un kóòtù ti dájọ́ kò sí tó tún supersede kóòtù nàìjíríà mọ́ wọn náà lè kọ́ ọmọ fún un ariwo pọ̀ kò sí ariwo tó lè pa the worst náà ni wípé tí kóòtù sọ pé káwá máa yọjú sáwọn ọmọ má jẹ́ kí n tẹ̀ ẹ́ kò lè yóò máa rí àwọn ọmọ tó tọ́ under close supervision riri tí o máa rí àwọn ọmọ ìbànújẹ́ ni o máa rí wọn mi kì í ṣe pé torí o kò ní good name in the family tẹ́lẹ̀ mi ní sympathy fún wàláhì mò ń ní sympathy fún ó sọ ọ̀pọ̀lọpọ̀ dáadáa nípa mi ṣùgbọ́n nsìn ó wá àwọn èèyàn lò torí àwọn ọ̀tá kan tá ń pera wọn ní mùsùlùmí tí ọlọ́run ọba nínú ọlá nù àánú ẹ̀ tí ó padà yẹyẹ wọn níjọ́gbìndín alìkíámà àwọn àyẹn ló gang up pọ̀ tí wọ́n ń gbé wá sórí program in the name with a view to tarnishing my image tí ò fura pé wọ́n lo àwọn tó kọ pé kó lọ ní mobile office kó lọ destroy kó lọ create sin
awon yen tin regret o n ga tin se pe fun won tori pe ngba to delete awon videos yen tan awon videos yen wa deleted o deleted awon awon ota islam ba kojo won wa gbe fa awon bloggers won fi pa owo. Some people had made millions. Gbogbo aniyan awon de ni pe kini yo gbodo stop o, because the more tin ba display madness na la won o ma enrich ara won at the expense of his displaying insanity. She be baba kan ti ya kan lo bi olohun mo si wa lomo ti o ta ni she image of the family bi roba wa lo logun odun ojo kan lododo oba o ko si bo se le pariwo to se le pariwo to gbogbo n to wa se lori social media yen wa like oran lowo ko the solve problem rather than o ta ni she image e mo rather put awon me into a traumatized life be ni paro iwo gan as aburo re gan ijo to ja to ijo to ijo to shi jab lori ton wo to ni bi mi ma boya do osun le wa njo na ben to ni bi baba kan ologun ni baba yen bayi baba yen ben to fe ma wonu gbo o wa nbe ben ijo yen won nkan meji ta ni o je kin react bayi ben akoko ori statement kan wa to so o. Oh, sorry, pe ka je ko ma wogbo lo, mo n gbo ninu video yen bi. Mo ni to ba fe ku ma lo, to ba fe ma lo kan file, tori ta ni ojo yen, a n soro lo ku bi so video yen, a n soro lo waju, ta ba ti so lo waju to ba ti agbi pelu ma. A tu pada wa seyin. Ba ti so lo waju because and not ati o ti so wa de aro giri yen. Gan. Ni family be so ko ti su yin, awa ta wa lodo wa. No, e je pe awa family o. Ai kiloko e mo ko ni gbe pelu won ni Ibadan ta. Then mo lo mo teye ni Ibadan pelu won. O de ri everything. Most of things mo ri, most of the things mo ri. And in ti mo ri na, mo je sawon yan so mo to fun won le. And in ten gan by power gan won ti power na dagba ta. Si obirin gan ba tan ba to ba ni ju pelu oko re kan tan fun won yan je n to ni bo je n claim. Normally gan o ye ko se suru. Mo wa so mo ma je ko so fun won pe oduro o ni suru eyo kan ri bayi. Gbogbo ito ti o ba ti ta si lara yo fe gbon. Nti o ba ta telomi lara yo fe gbon. Ko tin to kan pelu omo oro mi to ma so. Ko tin kan so pelu awon kan mi to ma se. Mo ma je kan mo. So i time ti pelu awon ati ibi oju ti lo ni ta yen gan. Beni de npa awa ti logo. Awa ti awon bro mbaraka o wa tege lori awon oro yi lori awon oro yi. Awa date to us nito yen. So, awa convenient pelu environment awa nito to nito yen. Of course. So, awa convenient. For pelu ba si wan drag yi yi nan to, o shan do walo wadu, ongo walo yi, ongo walo wadu, ongo walo yi. O shi ki se sa la ti di se, all of the sort in yen. No ba yo jap. We to an net and self and sa. E mi o fe, but now a conversation se mi ni pelu e helia. O ya di a day or 2 days before. Emi o fe bi mi ni gbogbo ohun ta ni se mo. O ti jọ bi ipinnu ti tèmi pe tori nto se de bi ti o sele yi na ete mi o lo won ohun ko ta lati commit that in the at the end of the time to enter it bi 2 or 3 days to my MFP defense mi o wa lona fe ni baba fun ni para n pe ti ma bo lede pe won ni mo fa 4 days mo so fun lori phone ni ta mo fa ti mo mo oni ro ni tun pa wọ́n ṣàlì pé náà gbọ̀kọ́ ló mọ̀jẹ̀ káwọn ṣokò ọmọ tó pẹ̀lú gbogbo àwọn instances yẹn lójú tí wọ́n sọ pé ìgbàgbé ìwọ ẹni yìí kan fẹ̀mọ̀ for state the life of so many people ni. And mo tún wá kí statement bàbá kan lẹ́yìn pé a lè pe bí bàbá bí alájáde wà lẹ́dẹ̀ rọ̀mùbárà olú ọmọ àti àfàmù mi wọ́n ti gbéra lọ sí lọ́nà ìbàdàn sí nǹkan bá ṣe wọ́n kọ́ ṣé mọ̀ fúlọ́ àmọ́ àti sọ gbogbo wa báyìí ni. Ìtàn kí la fẹ́ máa kọ́ ó pé mọ̀túwá ló wá fà àìtí mọ̀túwá ló fa gbogbo jákujáku. So lójé kí ni sọ pa kó wá ní tó báyìí ní fẹ́ kó máa ṣàmú àdúrà àwọn èèyàn tó báyìí ní kí ni sọ báyìí ta. And sir, mi ò tó sọ ilé ìta ọ̀tàmú fẹ́ tọrọ kankan lọ́rùn ta. Kí ni nǹkan náà? Ẹjọ́ má dùnú ta. Mo kọ́ fún nǹkan lọ́dọ̀ yín gan ni ta. Wàláì sọmọ ìbílẹ̀ ilẹ̀ Adúláwà. Àwọn mo mọ̀ dáadáa. Àwọn èèyàn mọ̀ kó mo yàtọ̀. Mo yàtọ̀ nù wọn. Wàláì mo yàtọ̀. Àwọn èèyàn mọ̀ ẹ́ mi wá mi ò fẹ́ ríra mi tán ọ̀pọ̀ gbogbo àpò mọ̀ fún mi yàtọ̀. Mo wá fẹ́ ní àǹfààní pé mo lè sọ pé bóyá torí pé lílò sọ́dọ̀ yín àtọ̀dọ̀ àwọn adékinlé fún fámìlì ó rẹ̀pọ̀nsíbù fún bí mo ṣe wà. Ta pẹ̀lú sùúrù tí mo wá ti kọ́ lọ́dọ̀ yín ẹ̀ta ta sùúrù yẹn náà mo wá kẹ́kẹ́ ẹ bá wa apply ta. Èmi ta mo fẹ́ wàhálà ìsúná ìbílẹ̀ ilẹ̀ Adúláwà. Mo àṣọ yín
if Moscow contact most of officers at the Dolukas land, only will go take a while life not there in a single video like this, Ali Rogue. For all see anything, nothing that is near pay, and go to Cabino, so you know, man, Binoga. So, then that I've been no way, and I keep it very active. But a neat as for officer pay, while life not there like that, my kid of my phone should be doing me, do for who are life, oh, far off over you know. One tongue, no, one technique, and you see what the officer can come to me. Come to me, and nothing I take just for in a big man of most and the number they want to see. You will make them work with. You are only down one thing. I'll make a look at you to call out. And nothing I take just for open me the phone in a video. So, that's the most super video. Will you clear up with me or sister like? Two bachelor for life mobile as well. Like my promise is that my phone should be you that. If you get him out of the way, you can't be mechanical. See anything. See me, like, look at Lucas Solana. See, today, think about Lucas and Ananita. Everything you think, you must have a lot of it. And when you are easily something and like you run your part, you are at the Marina today. Oh, something. Oh, that one, later. So you also look at the way it's not for my actually. Only a gun alaji can be alaji. Okay, no more for Rupert. Only one is a yes, you know, oh, Baulo, Ninja, a pound of 2,000 naira. A woman to lock it one of Paragulia and Lori Oriental, over family. Everybody, ma. Everybody, family. Oh, what to cut out soccer can only say that to see ya, only say, Mammy, you know, but it's long, the most people. Because I want family. O wa so kankan jo kan mo wa so kankan fun jo kankan pe njo to ba fe se te nto se to ba fe se te o se so alaji tin tele o so n pe se mo mu wa yin ti o o ni sota to ro mo pe mi o awon eyan bi bi mo pe anjo nu ni won te lamu ta so to ani sentiment o na mo fi re le fun won to ko mo tin so mu for the time ni e mi o fe gba pe kini o go da ku da ku tin so easily o re na lo para come back lo loro ya te. No, we don't want any retraction any longer because into beyond our retraction. Timba so statement concern for oh koko dori kodona pe wala ti wa so njo koko mo pe any moment from now, Barak is what you lose, sir. So, come on, you know. You know, why you have to understand the rule, but you're not.
se ta ti understand ilu re ni ibi se won se ma se be na kan se orele n to se o ti go viral bi bi pe o ti di nkan mi and it has affected the brother his ex husband mo kan ra yo yin so na ni n to wa sele nsin ni bi pe o pada na kin se program na ni and I will reveal so many things me only mash 40% school for other days but only no fool pay me if I share you wallahi wallahi she ti o ba je wi pe emi o je egbon mubarak to je pe mubarak ni kid me won ma rogate in to she di won gbe bo si ori social in fact to ba je wi pe daddy ba Sarah Mansura ati day one to ti kokko misbehave ni e ti sare na mobile office ni o ye kan ti ran ma wa mu o ti se awon videos yen to ti po e ma cho e no e ma ni cho ti se ti mo bi lowo awon ta Islam ti won wona lati fi buy mi gangan ja personally Islam na fe ba ja o won ti ri opportunity buy she has given them that opportunity but I need like to put records straight for the people gbogbo awon eyan ti dide around the world but yes I want to understand it in lo bayi won aba masura jama in ti a fe se a se other things will follow patapata na foju kuna kuna la dete there is no going back mo ni suru lati jota ti bere kini yen pe mo n do de nkan ti family o se baba to de family mo de so fun baba pe don't talk don't go into public emi no go into public tofik mi kan le ma comment don't talk o wa ti wa de bi o ti doju en sin I have to go public ki je ke mo fa lo redeem image Adepoju o mo fa lo redeem image Islam but you have to set the record straight mo bi so wi pe ko si wallahi it will affect the families tori wi pe ko si nti ma mu jade se iwo man kankan wi pe Mansura ti pada so secret kan fun wa ri leyin ta ti discover certain things to mo yen to ti pada so kankan fun wa ri mi o fe so tele but let me tell you wi pe baba gangan lo lo ohun pe daddy gangan lo lo ohun nigbati won fe dolowo but now things are coming down ko sin kakama eni kan lo se pe mi lana wi pe won ti ta hotel won se lo to ni ah subhanallah allah ta ah go to after for like about an so you won ni agboye esin elesin wallahi won ni agboye esin won ni esin mo pe mi won pe mi ni time kan won ni awon altu na kan lo mo awon altu na ni o won fe lo hotel ta fe ma lo fun kankan mo n ba mo ti ja soro debe yen na me mo ti ja soro debe se o ta hotel ta won ni ti wa on the verge of pe won o ye ka ti le ta gamba ti won ba ti won ba o tata won le se fun awon altu na kan ta ma fi se bẹ́ẹ̀ni sa fún ọkàn tí ń kọ́ àwọn ọmọ ní Qur'an memorization sa. Àwọn àlìṣe in fact Mubarak made a mistake by coming into the family to marry. Ìjọ tí mo ti kọ́kọ́ rí nǹkan kankan nínú family yẹn lẹ̀rọ lọ́n ti bà mí. Mọ́mí Mansura wà nínú ilé ọ̀dọ́ wa. Dádì wa wá á láti gbé mọ́mí Mansura pamọ́. Torí wípé n ta sọ fún bàbá Adepoju ni pé tí ìyá yẹn bá wà bẹ́ẹ̀ mi ò ní wá. On several occasions, ni mo pe Mubarak ti gbogbo ẹ si wa recorded Mubarak yi sọrọ o mo dake ni ma je ki n ri ya Mansura lọdọ ọrẹ o e le danu ni o Mubarak ni mo ti gbọ sa mama o si wa nbẹ ọjọ ti Mansura misbehave si mama yẹn ti mama yẹn binu lọ in fact a lot of revelation la wa pada ri ẹrọ ọlọrun bá mi ibẹ la ti n discover certain things rukia tan fi se first rukia tan se fun Mansura o ni mo n gbọ lọwọ e awọn to se na send audio yen si mi wipe awa n dara wa laamu
ẹgbọ́ ìjẹ̀nu tó sọ̀rọ̀ láàrẹ̀ ẹgbọ́ àwọn nǹkan tá ń jẹ̀nu yẹn sọ gbogbo eléyìí náà máa play sí public o because Mansura has called for it and there is no going back kọ́lọ̀ kó ṣàánú wa tí n bá wá ń bá program lọ mo lè ṣe 40% kù but bí mo ti ṣe ń sọ̀rọ̀ inú mi ń lu ẹni tí ò bá kí ń bínú ẹni tó bá ní sùn bẹ́ẹ̀ tó bá bẹ́ẹ̀ tó bá sì ṣe ìgbínú ó máa lè bẹ́ẹ̀ overreact àmọ́ mi ò ní sọ ní tí máa sọ̀rọ̀ ò bá ṣe gbogbo fídíò bó ṣe bọ́ sí òhò everything ó wà lọ́wọ́ mi yàtọ̀ sí nǹkan record ní tí wọ́n record níbẹ̀ yẹn àwọn display kan tó ṣe ń ṣe ju tèmi tí mo record pamọ́ tí mo keep rẹ̀ pamọ́ ó wà lọ́wọ́ mi iye tọ́lọ̀ ń balẹ̀ ní kí n ṣó fún gbogbo ayé wípé ọ̀rọ̀ ẹ̀yin tẹ́ ẹ fi ń ṣe blogger ọ̀rọ̀ ẹ̀yin tẹ́ ẹ̀yin blogger ń lò tẹ́ ẹ fi ń make owó gbogbo owó tẹ́ ẹ bá make lórí tẹ́ ẹ̀ ń send káàkiri lórí ẹni yìí ẹ̀ ní fi ṣe tó dáa láyé torí wípé ọmọ tí ń sọ̀rọ̀ bàbá kan yá kan ló bí wọ́n sì ṣe àdúrà fún jọ́tán bí ẹ ti wá rí wèrè tẹ́ ẹ̀ ń bá wá tẹ́ ẹ̀ ń kọ àwọn èèyàn wá ń pè wọ́n wá advice ẹ̀ òun náà ò sì gbọ́n torí wípé Mansura Allah Mansura ṣe Ọlọ́run tó bá jẹ́ wípé kò mọ pa irọ́ o fẹ́ parọ́ oní olókọ̀ rẹ rèpù ẹ oníwọ̀sẹ̀ oyún oṣù mẹ́rin àmì oníwọ̀ ti lóyún oṣù mẹ́rin kẹ tó ṣe wedding àwọn kọ́sílẹ̀ irọ́ o ní ọkọ rẹ ó máa ṣe masturbation gbogbo àwọn nǹkan tó mọ̀ wípé some people will believe in you o ní ọkọ rẹ ó máa fi bẹ́ẹ̀tì nà kó tó lè bọ́ sùn ó kírèètì sí yẹn for the whole world ó wá jẹ́ kí àwọn ìwọ àti àwọn ọ̀tá islam ẹ wá jọ jókòó wọ́n wá tàgé program yẹn Adepoju family boko haram family Mansura ti kọ lẹ́tà sí ìbínú ọlọ́run wàláhi súnmọ́ bíi láhi làdí làwà ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ fídíò iṣẹ́ ọlọ́run tá a gbé lọ́wọ́ dáwà tá a gbé lọ́wọ́ ọlá fi ń ṣe scam wọ́n là ń ta àwọn èèyàn jẹ èmi náà dẹ̀ ti sọ̀rọ̀ kan tó bá jẹ́ pé ń tà ń ṣe tá a bá ń ṣe nítorí fame tàbí popularity ọlọ́run wọ́n gbàṣẹ́ náà lọ́wọ́ wa jẹ́ ogun ìdí àlìkíámọ̀ àmọ́ tó bá jẹ́ pé lìláhì wà rọ̀sùlì nítorí ahírọ̀ nítorí propagation of islam ọlọ́run kí a máa sọ sí ìdí ni mo ti sọ yẹn fáwọn èèyàn allegations ìná tó wá fi ń kà àwọn ACADIP members pé wọ́n ń bára wọn sùn àwọn obìnrin ajé àta ni wọ́n àwọn obìnrin ACADIP destroying the personalities of people àwọn ọmọ ọlọ́mọ àwọn tó bá wọn níbi tán ti ń ṣe sìná tó mọ̀ pé tó bá sọ kínní yẹn publicly àwọn christian gan máa gbé láti fẹ́ lo against wa pèmí náà ń kó obìnrin lọ́ọ̀dọ́ mubaraki ṣé tí mubaraki bá gbé obìnrin tó bá ń ṣe sìná ṣé ìrìnlẹ̀ bá wí but he never did yeah. So èmi tí mo wá ń pèpè ṣé mo ń dárìn ni ìyá ọ̀dọ̀ tí mi tí mo wá sọ́dọ̀ mubaraki ó njẹ́ orí mi kí n gbé obìnrin wá síbẹ̀ rí láyé rí Mansura sọ ní fídíò tó ṣe wá náà wá ìgò pé ṣé Mallam Yusuf ti ń kó obìnrin wá ṣe Màjẹ̀lítà ti ń wá ń bá wọn sùn look at invitation of the wrath of Allah ó ní mo fi sọ wípé wàláì ó kọ lẹ́tà sí ìbínú Ọlọ́run kò ṣe retraction o I don't need a retraction once tí àárín èmi àti Ọlọ́run bá ti dàrú once tí èmi bá ti tayọ àlá mi níwájú Ọlọ́run gbogbo ohun tó sọ yẹn ó kó bá gbèsè ayé ara ẹ̀ ni the only painful thing tí n kàn dùn mí ni wípé ó ti fún àwọn ọmọ rẹ̀ ní ìgbésí ayé kọ́lọ̀ ń ṣàánú wa traumatized life kínní yẹn máa affect àwọn ọmọ ẹ̀ tán bá ti ń gbọ́ because it's on social media it's on record and it may become a global or international embarrassment for the children ìfẹ́ tèmi ní sáwọn ọmọ ẹ̀ action rẹ̀ ó ń jẹ́ kí ìfẹ́ yẹn fẹ́ máa dínkù kọ́lọ̀ kó ṣàánú mi ọmọ mi náà ni wọ́n wí ọmọ tí ń bára kì bá mi náà ni wọ́n wí sympathy tèmi ní fún tẹ́lẹ̀ tí mo rò pé what do we do tẹ́ ń sọ kínní kan ó ló fẹ́ rí àwọn ọmọ ṣé n tí kóòtù sọ àti ìtẹ̀lé n tí kóòtù sọ a ṣe ń ronú wípé òkè o báwo ni ó ṣe máa rí ọmọ ǹjẹ́ o mọ̀ wípé mbaraki ti lọ kó àwọn ọmọ yẹn ó ti lọ kó hàn ní january 10 ọdún yìí tó sì yí àwọn mo ṣe ń gbọ́ yẹn náà ní ìjẹta ni láì jẹ́ kí family wa mọ̀ tó bá yẹ pé àwọn tí ń kọ àwọn tí ń tì bá ti organize ń kọ
ti won ka dibe to fa ban yo to ka won mo lo se gbogbo aye ta ni obi ti o ni omo ti yawo omo e ti o ni isu ti won si gba ri pe ki won ko mo fun ko se gbogbo awon tin pariwo ko se n to le gba o until someone is normal mansura o normal mansura n confide ninu mi njo kan pe mallam e sanu mi kini kan so fun mi kin pa awon omo e mulo ni po mo o ni po mo oni mallam e sanu mi ran mi lowo e meje pa awon omo e e meje pa awon omo e mi ni ha ile ile o to ba na Zenith nigba mi bayi on ga so abi se nti mo so mi ji between you and God se mo paro o na so be to ba na awon omo yen bayi o na Zenith njo kan je dabo omo yen ni mbara ki pe mi laarin orun mbara kini mo ti da oran oni Zenith bo pa awon omo yi oni atuma bi olorun na ni igbo message kan emi ni mo ko yowo ninu leyi o fe dija laarin emi ati iya abi mo paro mami ati baba wallahi oni mo yowo ta ba nda koro maraki mama ni e mo da koro maraki le kini baba wa ma be mi ati iya e mo da si na ni to ya pa la bi mo sura nko o da si be emi o mo pe nti mo soro fi wa san esan ile ah, Mansura has started a war that can never end. Mujib, salam alaikum wa rahmatullahi wa barakatuh. So, 30 minutes, 42 seconds. O she pataki kin play audio yen. 30 minutes, 42 seconds. Conversation entan bite li Mansura ni. Emi ati Mujib yi, ona bite li Mansura. And, ishele kati shele, reason temi o se fe ma dasi Mujib yi tele ni pe do o salaye o o statement kan wa teyin nu o gbo nijo ti Mansura to be wonu igbo o ni so fun baba Mansura wi pe dadi eje ko ma lo o ti suwa ki kolomba mi se dada fun bara Said olu omo o lo le Mansura mo Mansura ologun ti won gbe Mansura lo ti o te wa lorun baba yen so pe baba ti lo o ti jaja niyan o mo fe so fun wi pe leyin incident yi won bi Mansura lere pe injo omo pe nkan sele o lo won omo pe nkan kan sele video na le lo wa loju screen yi oye yin kan oye yin ko lo ye yin lo mo so fun pe ka ri le mo oye o ti na bi oka ani o ma oye mi mo ma oye ni yi oye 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 ni yi e mu egbe e wan ko mo bi e ran ko ara baba na la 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 pa ro mo bi yin o ah la la na mo so fun wa o se to emi gan ri ki baba mo ma mo ma to ba mu ki ba to ba ka bo lori mo ni wo gangan lo se ka bo mo ti ba soro ti gan gba mi se iro o mo ti ba soro ni a ti soro soro leyin me e kan yen bo se lo fe lo da duro ni so ni se ojo ma dan gote baba ojo mo te to la to a ti bi a ma je e wo se se ti re bayi la ilaha illallah wallahi lazim e le gidi mo wallahi lazim e le gidi mo e jo ma lo e ti pa leju da re e jo ma lo laye e jo lo mo ti so mi so mi you fuck with me to le mi a le jo ma lo to ba lo ga wallahi ma lo I'm not going to be able to do it. Mi lo bi kankan mo ko fe lo njoko e jo njoko mi te ma ti njoko e oda di ko joko ni igbawo e ti le file e jo joko bayi wa joko bayi joko bayi ya ga na
Sherry, lẹyin incident yi o ye ki n ton video play ke gbo statement ti ma ti aburo re so baba amansura lo wole si nbe Sherry Olorun oba ko sanu wa video yi especially o fe da wa lale tori wi pe Mbarak ko kin fe gbogbo gba pe ti Mansura ba ti react ti nkan kan yen ba se ko kin fe ki won video e amon to lati statement kan wa ta gbo ti mo de so fun Mbarak Adepoju pe we need to be very careful ojo ti baba Mansura ti so statement kan mo fi statement yen pa mo lale lati wo pe ani lati wa careful if care is not taken nkan kan o sele o le sele si Mansura and we will be held responsible won wa mejo yi se mo pe ngba ti won Mansura de ile odo wa won so fun Mansura to sele pe o jade Mansura omo gbogbo ta ri ko mo video ele ni Allahu Akbar grandma for the chair of one who are by my home of the community so I'm going to talk about jeba ni o wa nu alua ko me jade mi ya la to ba wa o mo so ko bo we order now When e je ki omo e ba so do baba re enough is here enough eh ma se e baba se lo se gba assessment mi o mo gba tin mo jade mi o mo gba tin mo jade baba re e tutun gbo sin so lati ka po jade ni so ti gba Ori message to my sister. Ati so ti kan po jade ni. Baba ni nbe ni to so la po jade. So gba. Eh o lohun gba, o ni video iko, e ma je ko continue. She wa ri point aspect mo wa wa yi. Bo ti mo nse Mansura ni. Program ti a se lo. I mean, program ti mo comment si ti won se lo boya ni jeta aburo yi mo pe sori program yen ninu awon ti o wa e ri pe audio kan wa ti won play journal opolopo le ma lanfani ati gba audio yen ma play audio yen na pada oni mo fi so pe o di ago merin ka to kuro bi mo fe salaye gbogbo e and after this o suma ki mo to soro ma ki ndake for now and we move on Sherry potiman se nigba ta won aburo yi mo ti won wa ko to di pe won wa awon eyan to wa po koda alaja ka kafila kaula awon na wa ba wa e ri pe Mansura so pe won di won wole e dak mo fe bere question kan alaja kafila o pe wa po nbo ko de call letter si wa po nbo ko de send text message po nbo wa si lobu akan gbo pe ni bi ni after almost to 10 pm kama kan gate pe dak ma fe ri baba Adepoju 86 year old man a fe ri won without any prior invitation koda mi to fe go deep sori yen ki ma so yen
ni jo tawon aburo yi mo ko lon ko ba mi se dada fun won ti won gbarata won re po si moto ati baba wa Sheikh Abdul Wahab ati afa tin se rukia fun to n padan toju Mansura tan wa si lobu aburo yi mo se n so fun wa lori eto lori program ti won so fun wa ri pe by the time ti won pada lo bi kini yen se wo inu Mansura niyan won lati park moto kun danu moto yen ru e dakun tori Olorun ki se ninu ile odo wa lo ti sele o se ri eni binu ma so n to sele awon nkan ti Mansura awon nkan to pada sele si to fi di poro re wa di pe kan ma se rukia fun kan ma se rukia fun ati koko lo medical aspect ma wa sori yen na Mansura o kan sadede so fun wa wi pe o mo n gbo nkan kini to n gbo o lo dabi eni wi pe kini na so fun pe ko n pa awon omo o awu pa awon omo bo Mansura ti attempt nigba to loyun lati bo si enu trailer ki Olorun ba na lanu anu e to la ki la ba ma so leni nijo ti Mansura yari to bere si bu mama to bi ninu o le mama yen kuro nle nijo na Olorun ki inu iya yen ma ba baje baraka Adepoju had to transfer a sum of 25,000 naira to that mother mo wa fe so nkan kan fun yin inu wa bi mama yen se mo ti mama yen so lo fi je wi pe gbogbo eyan ti n pariwo leni wi pe ki Mansura ko to di poro re da bayi ko wa be wa awon so fun Mansura pe ko lo be mama e tori pe Mansura ti reveal fun wa wi pe ohun o le be mama ohun o toro ni o ni ko ohun wa gbaje se wa mo to funny mama yen wa lati so wi pe Mansura o le mi jade kuro nile oko e it was a bad day o le mi jade kuro nile oko e se ori nu yara ti mo wa e o wa pade mi nbe o ni joko si le oko yen inna lillahi wa inna ilaihi rajiun ibi ti Mansura ti fese ko po ikan ni mo koko so yen o ni ile oko yen wa kuro nbe inu yara kan ti mo wa o wa ba mi ni mama Mansura no si le oko o mi need lati so yen ko kan mi now on many occasions ni Mansura either she feigned it or reality lo ti plan lati commit suicide ninu awon video se abi audio se to se o na pada confess bi pe o mo nse ohun bi ko n pa omo tabi ko n si won na o n wa be omo odo pe to ba ti ri mi ti mo fe na omo o sa ma assist mi eyan ma ya mi brother Mubarak Adepoju ti se aburo mi on three different occasions ni Mansura ti attempt lati attack pelu ni ona nibi kan o fe fo awo mo lori nibi kan o gbe stool o fe fo mo lori nibi kan Mansura gbe obe bona o si fe da si brother yi lori o wa di wi pe okan wa bale ninu ile mo on three different occasions eleyi ti a ri ta wa nbe ti se won ni won pe ni Mansura ti attempt lati attack awon omo ni attack to je pe to ba je pe Olorun fun Mansura se njo na Olorun a mo kan ta ba ma wi gbogbo eleyi o wa culminate together pe okay if this is the case kiloku ta ba se e je ka lo si hospital awa bere now mo wa fe set record straight fun gbogbo en ti o ba mo do inu wo odun lati ma so gbogbo eleyi awon eyan ti won so wi pe e ko mo fun beyin na ba ni omo okunrin to ni yawo ti yawo e ba niru awon issues bayi e le ko mo fun let's face the reality Mansura o bere wi pe o fe ma ri omo o fe ko omo sodo ni to ba pe lo fe ma ri omo o ri omo ni January 10 ni o already ko ma ri omo e gbogbo ba to ba fe ri omo wa ma ri omo o with under close supervision but omo o le si ni custody e Olorun mo je ka se ori buruku ti Mubarak Adepoju to ba ko omo si custody Mansura if anything happens it will be held responsible in fact he may be jailed
o ni a fi n so wi pe gbogbo awon eyan tan intervene e je a se nkan kan ta lo ready lati wa se affidavit ta lo ready lati se affidavit ka lo si court pe a fe release omo fun mansura o and if anything happens to those children ti mansura ba fi nkan kan se awon omo yen they should be killed aba re to ready to le volunteer ti o se affidavit pe ti nkan kan ba se awon omo yen o ki won pa mi not even pe ki won lo ewon o ka ti so pe mo ready lati lo ewon so number of years by lewon igba ta de o yi teaching hospital ni le fe won discover ni psychiatric department won discover wi pe Mansura ni bipolar in ton se bipolar and hallucination ele to je pe a ma swing mood e and ta de se nkan ti o ni mo igba to nse mo until after the deed is done kilo afa won discover pe when Mansura was 14 years old ni 2003 she was born in 1989 egbe tin je wale o ti Mansura subu lori oke lati gba na lo ti ni iju se wa ri o awon nkan kan wa to je pe bu ti mo so o ye awon medical expert tori bi pe mo kokko fe so nkan kan eyan ma ya mi no islam bi eyan ba case won to wa ni court lori olomode ile ejo o ri gbogbo evidence wi pe yes a le gbo mo fun ru eyan bayi kan to take decision e kan pariwo ni won ko mo fun o iya kan won ni aje akini kan o ni ah awon to gbo mo lowo aye won o ni da muslimi ododo o si pe re muslimi ododo se rorun ki ile ejo da ejo e ri pe Mansura gan ti change topic pe won o lo sodo awon human rights mo ki lori ti o lo sodo gbogbo awon to mo ngbeja eyan in to ba ti wa nle ejo ti ejo ba ti court ba ti dajo e mo orisirisi evidences documentary evidences awon medical report ti court gba ki sa wa court lo hospital ni won si gba opolopo medical report in fact ko si adajo na a saint judge will not be careless to endanger the lives of these children. Wallahi bo shirin mo so fun yen. E kan so ni pe Mansura number. It is on and off. E ri pe gbogbo ariwo le ni na ni bi pe ah ACADIP na fun mi logun je. In fact, a statement ye yo kan pe de nikan gbo lo pe mi lori phone. Oni Mallam ko number n to to. Kini to so? O ni ejo. Mallam Yusuf Adepoju lo lo mi. Ko fi le ma on lo je ki ero ma po ni bi wa si e o lo mi ni look at that Yusuf Adepoju lo lo mi o on lo lo mi iwo san rorun lo fun mi logun je o gbogbo concussion to na se fun kini won fun ti o ba ni issue ki lo de ti won ma fun lawon kan tan fun won fun ju awon abatu sada lo prophetic medicine awon o kin sogun ninu ile wa we are not ritualistic a kin se ogun Allah is my witness. Gbogbo en to ba sumo wa won ma pe a kin sogun. Even I want to dismiss ninu ACADIP fawon atrocities. Ko si bi tan ti le so abi ti won ba dana Olorun bora wi pe boya won ka wa mo di nkan boyo logun ni wa ni o boya kini kan ni o. But a mo wi pe inu ta won no ma dun wi pe yes won ba wa di pelu won. Continue. Shewari ni oye teaching in hospital won wa prepare Mansura pe Mansura will spend 6 weeks lo vi je pe tawon yen ba soro ke ma beru Olorun e kan ro wi pe nkan kan sadede sele ni e verify nkan tori pe kan ri pe n pariwo eni sympathy fun en to ba ni sympathy fun en to ba feran re awon afa blogger ti won gbe wa sori to ti won pe won feran re awon yen ronu wi pe kawon lo lati fi destroy awon kan ni there is no sincere or genuine love lori case e awon to ni sincere genuine love o la awon aburo himanko
ti won wo pe ki la se awon kan wa be tan ni sincere en to ba ni en to ba ni genuine affection fun to fe yo kuro ninu problem must first of all contact our family pe jo ki ni sele na ki se pe o wa gbe leyin o wa ni okay a fe kan ran lowo without recourse to the family e wo ni court lo dajo in kakan lo ti so kun fata fi doro court awon kan so bi pe ko ma npa court ko ma npa court e dakun tori olohun eni te ni o mo nipa court Allahu akbar e gbo n ti mansura ba omo odo plan e gbo n to ba omo odo plan eni te ni o mo npa court mansura pe omo odo o si ko ni nkan ti o se ni court. Hello. Hello. Hello, sir. Hey, Hello. Let me pass it. Omo odo lo pe Mubarak Adepoju pe inti maid won inti sister Mansura so ni o ko wa se ni court o. Hello. Hello. Wọ́n sọ wípé tọ́ máa ti invite mi wọ́n ṣe sọ pé kí n sọ fún wọn wípé ó ti di bí ẹ̀mẹta ẹ̀fẹ́ rèpù mi. Bẹ́ẹ̀ni ẹ̀tún sọ wípé ẹ máa ń fọ ẹ máa ń tọ́ bá àwọn ọmọ níyì. Wọ́n ti sọ wípé ẹ̀ rẹ̀ kí n wá ní pé gbogbo bàbá wá tún wá lẹ máa ń kó àwọn èèyàn wá lé mi ìfà bẹ máa ń na àwọn gan. Mo dẹ̀ sọ wípé mo ti gbọ́. Wọ́n nípa àwọn tó máa kọ́ mi padà pé àwọn òní ti nọ́mbà ti tàwọn gangan kọ́ mi pé ẹ lè tíráfíkì. Torí pé ọmọ yẹn ṣe rí pé kì í ṣe èèyàn Ọlọ́run. Ṣé ìwọ náà tún wá ṣe bẹ́ẹ̀? Torí pé ó mọ̀ kó ti kó bọ́ ẹ lálàkọ̀ọ́kọ́ pẹ̀lú gbọ́dọ̀ tó ní kó pa. Eré ìnísìn báyìí tí àwọn tó bá ṣe irú nǹkan báwọn. Ibi tọ́lọ́run ti máa ń fìyà jẹ́ wọ́n máa ń lágbára gan-an. Ara pọ́bílẹ́mù tó wà àbòsí tí ń ṣe ló kó sí pọ́bílẹ́mù tó dàgbé sí ayé rẹ̀ rúùn. Ó fẹ́ kó bẹ́ẹ̀ lómi. Wọ́n jò kó bá wọ̀. Wọ́n ní pọ́bílẹ́mù tó sáà ń tiẹ̀. Ó dà. Ṣé wá rí. Ó sì lóhùn mọ̀ nípa ọ̀rọ̀ kóòtù. Ṣé wá rí. Mo fẹ́ sọ nǹkan kan fún wípé 6 weeks tó yẹ kí Mansura lò wọn àjẹ́ kí Mansura lò 6 weeks o wọn àjẹ́ kan fún ní treatment o on the 9th day ní ọjọ́ kẹsàn-án Mansura yarí wípé òun fẹ́ kúrò ní OA teaching hospital níbi tí wọ́n ti ń wo àìsàn ọpọlọ ó yarí débi pé nọ́ọ̀sì mẹ́ta ló mú Mansura kó tó di pé wọ́n fún ní lagatin injection she slept for 16 hours. At the end of the day, wọ́n pè nǹkan kan ní dama discharged against medical advice. Àwọn family ẹ̀ sign wípé kó kúrò. Kò lo 6 weeks. Just 9 days in 6 weeks. Just 9 days in 42 days. Tó jẹ́ pé 6 weeks yẹn gan after the treatment gan ó tó observe it. She left. Mansura wá kúrò ní hospital. Lẹ́yìn tó kúrò. Ó tún wá sá kúrò nílé wọn wá rí èmi wá wà nínú ilé mo kàn ṣàdédé gbọ́ tí wọ́n pè mí láti police station iná lílá ìwà iná ìlà ìrọ̀jú ọlọ́run ọ̀dọ̀ rẹ láti wọ́ ọ̀dọ̀ rẹ lá padà sí mẹ́wàá ti ṣẹlẹ̀ arábìnrin wa ń fi ẹsẹ̀ rìn tí ń bá sọ gbogbo òlú tí Mansura ń fi ẹsẹ̀ rìn káàkiri ọlọ́run àdánwò tó ṣẹlẹ̀ sí Mansura àbí ọlọ́run ọlánú àánú ẹ̀ Ọlọ́run jẹ́ ọgbádùn o Ọlọ́run jẹ́ ọgbádùn o ẹ kàn rò pé ó gbádùn ni o Ọlọ́run jẹ́ ọgbádùn o. So frustration yìí ló ṣẹlẹ̀ nínú family tọkọ fi wọ̀ pé we have tried and the family was not even helping the situation láwọn ẹ̀rí tí mo ti dọ́gbọ́n kíìpù pamọ́ but mo lè tún sọ díẹ̀. Wọ́n wá pè mí jọ́ náà lọ́hùn mo wà nínú ilé wọ́n pè mí láti police station Allahu akbar. Àmọ́ rẹ́kọ́ọ̀dù dá o. Olele. Bọ́ọ̀lù. Ẹ kàn mẹ́mọ́. Ẹ máa kálẹ̀. Ẹ kàn mẹ́. Ẹ ra ṣà. Yẹ ṣà. Ṣé ẹ̀dí ní pé mo ti ẹ̀ pè yín lálẹ́ yìí? Ara o. Ẹ
oro kan ni mo ma fe so fun yin leji kan wa ni odo wa nbi okay o bere si ni sun ekun o ni yawo aburo yin kan lo o ni pe omo pa omo pe o fe je nikan ti ete pe o ti pepepe pe won je ko ri omo pe in fact pe pe fojo just for 2 minutes pe o ko te ra won mo se lo sun ekun so even awon eyan mi ti le sita be ni wa mo wa wo pe mo ni ki pe yin ti ki inform yin pe won le sita pe won le jade lale bo to pe mo mo no ma ya pe ki pe yin se o Ko ti kuro. Ta? Se ti kuro. Se ita lo wa. O ti wa nita leyin gate. Mo ni wa ni compound tori night ni mo wa. Se na o ti hospital lo ti kuro. Hospital o na so, o lo lo n se. Ah. O ni ki kan take care. Okay, okay. Iya. O ni di kan take care ko. O le je lo n ti wa. Ko je kan take care on the hospital. The issue is becoming more complicated. Mashallah. Mo wa ni ka se se o si wa lenu gate. Emi wa ninu compound ni. Bo ti n lo kakiri to n lo n ba gbogbo yen laarin ilu naa niyen. Lati honestly. Ise awon se ri ara na ma je kiyan lawon obi to da o olodun je kiyan to da o se so ye ka awon family e ka ma wo ran we have tried our best for almost 6 years ben tried our best but se ma wi pe olodun ma je ki eyan ni soro ko se je ka awon family nigba ti awa ti a je aburo Aburo mi loko e. O so be. Nna ta wa ba struggle ta si wahala si wahala ta wa family o che wa kia ti won awo. So nsin ba o wa wa ni nke awon nana ni ko ma bo wa sodo won. Nna gbugbe ti e ti ri bo se ri. Se bi o wa lo hospital ni teaching hospital fe. E lo fagidi mu o lo n fe kuro. So ye ko kuro against medical something. Won lo ma need kan fun ni treatment o wa ni psychiatric department o binu po me baba re sai ko kuro en ton treat lowo o le je pe won mo pa won le mo nkan to se e da kun gba ti baba eyan ba yari ki wa la wa awon na kokko awon na sumo ju awa lo ben e je nlora e je kin rora pause ibe yen tori discussion mi tu waye ti mo tu reserve yen na leyin e ni dp o pe mi hello sir e ka le sir e ka le o yes sir omo bere kan lo wa ti bi lai pe yi be ni o lo iya wa buru yin be ni sir ipe won aburo yin ko omo lo kuro do n badan ipe ohun da bi ogbon igba to awon ni class to sako le ibe ko le pada wale don ba ni kaos e bu pepe awon ori un le lati bi 3 o'clock oru so oni bo sa igba to die to ma wale ipo un sick o wa ni hospital badan oni lo ba ko gba omo wa si ile yi so won wa je ko ori lati gba yen to ba se sunkun so awa omo ta ni family ori lo wa daru ko yi lalia en ta wa mo ni eyin o be ni je kin gbo oro lenu yi woman compromise lo ti pe but so asiri to wa be fun oni oni psychiatric problem all right won ade ati gbinaju to but nba to wa ti ologun pe ko kan sadede so pe o n seun bi ko n pa awon omo no so to the depression here yes baba wa lo so hospital yen ti wa refer wa pe ka ma gbe lo si teaching hospital ni ile ife okay pelu gbogbo ntan se o ni baba o ni ya at least asha kodo carry one along then unfortunately anything that treatment lowo ni psychiatric hospital ni teaching hospital ta wa sadede ri to kuro lo hospital ta wa pe doctor ti doctor ni baba e na lo sign pe ka won discharge against medical advice ibi tell you ti wa baba ni yan pe
something must be wrong. Something must be wrong. Eya baba elu elu. Eje won ra tu po se nbe yen. Oro tu po lori yen. Something was wrong somewhere. Hey. Olorun oba leke ola. Sheri iyen ni medical aspect, spiritual aspect. Ni 2001, nigbati Mansura wa ni omodun mejila. Ilu awon Mansura gangan won ke be ni Ekuro legbede. Odo kan wa ti won ma bo tan ti ma se ritual on yearly basis. Mo fe so fun wi pe at age 12 ni won mo Mansura lo sibe. Koda tan so de ni pe won jo se gbogbo rituals ni. Awon family na confirm o gbogbo e la mo. Tori wi pe audio kan wa mo ti sade pe mi ni play yen. Awon videos kan na wa mi o ni ti play gbogbo yen. Mo si ko gbogbo awon nkan yen pamọ. Tori pe gbogbo e ko ni mo fe na jade lori public. Ti egbon baba Mansura ati sister ya Mansura ati representative lati palace ede and two other people won wa wa si le wa ni lobu lati wa ba wa se pade wallahi mo fi olodun to ni emi mi bura gbogbo won sunkun kuro ni le wa njo yen ni o si wa recorded documented. Tori mo seri Olorun oba leke ola ki soba labosi tori mo ma wo pe nijo na Olorun mi fe ki won document kini tori wi pe a wo pe ah this was not a palatable sitting ama tori ru joba ni ati fi ori ru opolopo wahala seri ki ma waste time wa much tori pe mo ri awon messages kan gba pe Mallam e da kan se suru ibi te ba de o ti to ibi te ba de o ti to no problem no problem ama bo se le wu ko ti to de mo need lati e je kin gbe judgment ti court wa kin ka yen fun leyin yen ke wa ri tabi kin ti e to so yen eyan mo ya mi nurse Islam gbogbo eyin te n fi Mansura se ranwo to ba tu di lola bi le ba mo yo se opolopo video so o ti promise pe won ma se video yen lo yo ma se video yen lo the more to ba n se video the more ni o ma reveal awon nkan ti o sele the more ni o ma plunge are into errors the more ni o ma plunge are to problems ki lo tuku to tun fe so na nkan kan na lo ma so but awon kan to ku ti o ti so nsin ni pe boya okay o de po ti so pe mo n seyun fa awon eyan sa iyen ti lo o da bi eni po ti so pe won rape awon eyan iyen ti lo okay ko tu nta need it ko tu so nsin ni pe an pa awon eyan ta ba n fa awon eyan se ogun ka le ba lokiki ki crowd le ba po so gbogbo n to ti ye ko gbogbo ko le ri nkan kan mi so mo ju be na lo tabi ko ti e aba wa won kankan ti o tun ma so se wa ri o okun kan meta kan ti mo fe fi pari e mi ni je ogun mo ama ma play audio nigba ti gbogbo e wa daru tan funra Mansura lo lo ba aburo himo won je nipa o o na je un nipa aburo himo pe mi ni ori phone bo ro e ti sele ni ngba Mansura o lo ba won wi pe ohun ti daran awon audios kan wa ti mi play na because of time mi o play e ki lo sele sawon audio yen ni pe ngba ta buro imo wa pe mi tan wa ni ah arabirin kan lo wa sodo awon o si lohun ti daran pe o n de fe reconciliation o ni mo wa so wi pe o ti bu family o ti paro mo family o ti se lei sister mi toko won salaisi Mansura ni sister mi lo pa oko e can you see Mansura ni mbara ki so wi pe wo ACADIP scam la fi nse o lawon oro ti o le ri be and so many ibe yen ni abura mo wa pariwo pe ah mo wa send awon audios ti Mansura se koda o so de bi wi pe mbara ACADIPoju ko lo ni awon omo yen to de go public
ati manage crisis e bo ti pe Olorun kan fe gbe han lasiko ni se wa ri aburo e mo gbo di oyin eru ba won ki laburo e mo kokko ba mi sonjo na lohun e din play eleyi ope wa alaikum salam wa rahmatullahi wa barakatuh Allahu akbar oni agbara o oni agbara e ba fun volume dada oni agbara ta ma npeyan ni agbako se gbo obirin o qualify kun pe ni agbako wallahi emi ma pe e paromo idi ni pe ele ti gbo oro te so last year on fun rara re o ti ka fun mi o ti to fun mi ti mo tu wa n gbo ninu oro ti eyin na so Allah o shafi ti won gbe lo odo re o na so fun mi ninu awon oro ti en te se se so fun mi yes so ni mo so bi pe te ma n pe yan ni agbako be ni oruko yen o se weku re iyen eni e da do nbe mi ni so yin kutan se ri pelu wipe aburo imo discover pe agbako de tori pe a paro eni olorun la imam aburo imo wallahi won de sabosi won tu gbera won wa sibi won se wahala laburo imo wa ni o ti so gbogbo ile ki wa ni solution lo wa ni e dakun e la mi lo ye ki ni solution se ki nbe won in to le se ti o convince Adepoju family of gbogbo n to ti ro to ti pa o lohun o jewo ese won de apologize won so boro se ri gan aburo imo o fa ose o o kan je wi pe olohun e ba farabalẹ o for 57 minutes e si ko eko nbe o honestly speaking bismillah o le zai na gbogbo nkan ti e n so yi se emi ni mo je yin pa lati so ni abi nti o ti nu yin wa lati so mi mo yin ri se bi Facebook ni mo ti meet yin ni jeta and mo fe mo kolo oba o le fori ji mi and kawon ebirin bi egbe ti temi ti won niru wa ti mo nwu yi this was April last year akoko ki akoko mo ka ma shadra against shaitan ko ma lo wa e keje to ba je ife enu ka ti bole ki won ba le keko ko ma je pe ngba to ba bo wa lowo tan bi ti temi bye so and another thing oko mi ti fe yawo kan ri tele tele ko to di ko fe mi nisin ti ja waye laarin mi ate yi awon because ohun ati eni e na gbo kora won ko to di pe mi ati efera mi mo sister yen ri o n to sele laarin won olorun oba nikan lo mo sugbon se mo pe awon eyan ton gbo pe obirin alakoko lo ton ba tun wa gbo pe emi ati e na ja ki won mo ba fun ni alebu pe ohun ni o da idi niyan ti mo se wa fun public lati so yin pe ni oko mi ko leyan buruku o bo se ye ki okun lo se o se ojuse re daada koda ki se awon okunrin to je pe ni won ma nda ni ta ti mi kin da nile ni se awon adanta mo da nile iru okunrin to je niyan okay je mo fe ke ranti awon igbisaye ti e tin gbe bo pelu brother Mubarak ke ranti awon ti mo fe bi nlere pe se lo to lo sele abi o sele njo ti sele ri bi pe oko yin sun e wa lo gbe apoti e fe fomo lori wallahi ko sele ri mi se yen ri seri ni gbangba ti mo wa yi Olorun oba ni mo fe ko dariji mi. Mo si fe ko Olorun ko Olorun je ki oko mi no yonu si mi. Mo wa le se o ki mama o bi re ti mo so ipo lo sele ti mo lo sede.
gbọ wallahi tallahi suma billahi lazilawa mi atakoko mi ri pe mo ma nsoro o se o o attack oko eto lasan bo mi gbe nkan ri bayi kin lawon ko ma ko nse bo to se I've never made an attempt to do it and I've never done it awon omo yin se n ba se yin mo ma na won ninu na kekeke abi ninu na nla mo ma na won gan gan and tin ba de na won gidi gan ma wa toko mi ba ti de gba mi toko mi ba si le ma call le lori fun pe mubarak to ba ri nkan ti mo se le ni si omo mi e to understand ijo gba to te to stage pa mo ni lati pe house help mi pe ijo to ba ti ri mi ti mo fe na awon omo mi mo ba mi ku won sa lo because emi gangan mo pe nina yen wa abnormal bi komo e mo awon nkan to normal to ye komo kekere se bi komo kekere da omi sile bi komo kekere ya paper bi komo e ton understand to je pe emi gan mo seru nkan bayen temi gan ti e dagba se dada se ton understand so ki de se awon omo ti mi nife ti se awon omo ti won fi so mi awon omo ti won ti mo so ti ba ti wa na won tan in fact o ti sele lojo kan ri e pe adugbo ta se ko lo odo imam adugbo ye mo ni lati lo sodo imam ye pe ejo mo fe wa ka won mo ni sodo yin fun na pe the way I beat them emi gangan ma ko wa abnormal lo ho de oju mi ma wa le tin ba na won tan be simple oju wa le but this pe boya ti toko mi emi se ri okay nje o ti sele ri te ti ro pe bi ke ti omo ise nu moto o sele ri ko sele ri o sele ri njo ti sele ri lasiko igba ti e ba nlo si ilubu baya fun oro kan tabo mi te fe silekun lori ire okay o ti sele ri pe mo ma gbo voices o sele mo ma gbo ohun mo ma gbo ohun ma won bo wa si lobu njo na lohun lori motion ni mo so lati silekun ah olohun o se o imagine to sort of much lo ma gbo ohun kan okay but alhamdulillah nigba ti ni re to nba yin soro ti mi ni re to nba mi soro but case pe gbigbo ohun yen and tori pe mo ri oko mi as o na lo le solve problem ni fun mi tori pe olohun fi bo mi lasere pupo olohun fi mubarak bo mi lasere gidigan so ko si nkan ti mi kin na tan fun but case ohun gbigbo yen mo fi olohun oba to ni mi mo fi bura si nigba ti mo lo si fe ti won treat mi o stop this yin mi gbo mo kasuko te fi gbo ohun yen bi kini ohun bi kini o ma so fun yin igba mi mo le okay sometimes mo le gbo pe mi gbo ohun ki attack okan ni ri e ti understand bi ki message wo ni bi ki bi igba mi wa to ye pe ni bi ki nkan kan so fun mi pe ki se awon omo mi le se abara ni okay e ti understand okay. Even omo to mo sha ni house e bi house to ye pe ni mo fe se ka fun yan kankan ni she should be my target I mean my house since ki sha se mi ni mo bi ki si somo ya mi leyin pe boya mi na ri e ti understand but target ni pe mo de la omo ara mi ta ba won omo mi lohun yen ma n direct mi si lo ma n direct mi si okay lohun yen ma n direct mi si okay nje FPA esun kan oko yin pe o fe rape house maidi okay sheri ni ite so yen gangan ni mo ti wa mo ko mo ni problem e so lo soke o sheri nte so yen mi fe so kan ko fe rape o mo ni ki house help mi o paro mo pe mo ni ki house help mi sheri girl to wa lodo ti en mo ti mo pe yi o lo ma pe boya omo elekerin abe eleke se gba statement yen o ni be gangan ni mo ti wa mo pe mo ni problem pe aran to je house help wa okay omo elekerin fun house to ba je oniranu ni oko mi ni ti mo ba wa nu oyun ti ma fi bi mo mi ni hoj so to ba je oniranu ni o ye ko ye ko ti at least awon omo to de mature ni mo ma n gba as house bi omo 18 20 years o gba poko kin so mo in fact e count e wa Zainab to travel out o si lo si Dubai sin very pretty girl to ba je omo to n se ranu ni mo ti ikan na wa lara bi omo 26 years old ta jojo gbe nule
to ba jo omo to nse ranu to ba jo kunrin to nse ranu ni o ni every right ti o ba ti fe ba se ranu ko lohun fe won sa wa sa tan but igba to ro court de ni ojo ti mo gbo pe oro court o waye yes ibadan ni mo wa tori pe mi fe duro se de ki ma ba ma ronu so bi aunt ni se pe mi ni pe awon committee mu iwe court wa o ha Shedery, after court. Nani bi ti mo joko si lojo yen iro mi ni ase na mo pe she ma se wa lose marriage mi ni yi ko ba ronu so won wa list awon kan ti won ko sinu iwe court yen ah mo wo pe bi ero buruku tu se bere si ni wa si mi lokan ni pe bawo ni mo se wa fe win bi pe ko de wu mi ki n divorce e kan na mo kan mo phone ni hello shakiro mo fe ko wa paro mo oko mi ni court la ila ipe o ma n fe fitipa tipa be lo ko de paro mo na ipe o ma n ti owo be ni o ma n towo ba awon mo ni ti wa ba mi se o lo ma ba mi se o shock wa ba mi se o lo ma ba mi se mo ni ore ti o se e pe ausep mi ausep yin pe ko wa jeri ni court against oko mi against oko yin pe oko yin fe rape re ipe oko mi ipe ko so pe oko mi ma n fe rape won okay it's understand okay so mo de bi pe se wa se olohun ma se mo ni all right no problem e wo tun ni e chichika body ipe ko tu wa